mo bá tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọ ilé ọlọ́mọ lu ọlọ́mọ orílẹ̀-èdè bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ṣe ń gbátùn ó dá ọ ẹjẹ́ wọnú abala lérèfé ojú wíńdò náà láti yọjú lójú fèrèsé bó la yọjú sí agboolé EFCC ní o wọ́n tún ti mẹ́lòmíì o wọ́n ti mú Ayọ̀ Mákùn AY comedian wọ́n ti mú náà wọ́n invite ẹ̀ wọ́n rí níbi ó ti ń tẹ owó mọ́lẹ̀ ń pa tí mo ní wọ́n ti ẹ̀ wá fẹ́ mú kinní kékeré o ṣùgbọ́n òun náà lọ́rọ̀ tó fẹ́ bá àwọn èèyàn sọ o ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹ̀kọ́ la wá sọ òun náà advice àwọn èèyàn ni wọ́n tètè fi ilẹ̀ ṣùgbọ́n adúpẹ́ wọ́n ti fi very dark man náà lẹ̀ o àwọn èèyàn wá ń sọ pé ó ṣe wá jẹ́ very dark man nìkan ló pẹ́ lọ́dọ̀ yín tẹ́ ẹ ranjú mọ́ ṣùgbọ́n very dark man ti sọ̀rọ̀ ó ti fi wọ́n pa àwọn ẹ̀dẹ́ àmọ́rọ̀ rẹ̀ wá fún yín inú àkójọpọ̀ òròyìn òun kọ́ la fẹ́ fi bẹ̀rẹ̀ àfẹ́ tètè lò àárín la fi sí bẹ́ẹ̀ náà la ṣe atótónu lè lórí mọ bó ṣe ń lọ pápápá ẹja kú òǹbí ìyá àròjọ́ musolókùn pápápá la fẹ́ ṣèròyìn tòní báyẹ̀ bá pẹ́ ẹja dé Bàrígà níbi tá a ti gbọ́ tán ní ìkànnú àwọn alága àbílẹ̀ lẹ́kọ̀ọ́ tó jọmọ APC wọ́n ló bá ṣubú lulẹ̀ ló bá lọ gandan o ṣùgbọ́n wọ́n sànà rọ̀ sí ẹ̀ lọ́sípítù láti dóòlà ẹ̀mí rẹ̀ àwa mọ̀ jẹ́yìn lábọ̀ ní tó bá ṣe ní tán bá rí àgbọ̀pọ̀ kú o tó ráwọn èèyàn kan ti ń pín kiri kó ti kú ó ti ṣe o irọ́ o ó ṣubú níbi tí ti ń sọ̀rọ̀ ni o wọ́n sì rọ̀ sí ẹ̀ lọ sí hospital bí ìgbà téèyàn bá slump ṣùgbọ́n àjẹyìn lábọ̀ owó bá ti jẹun náà rọ̀ sí lọ sí hospital yẹn já kó ń bẹ àròjọ musolókùn sẹ ẹ já lọ sí ilé ẹjọ́ níbi tí wọ́n ti tún mú Abdulrahman tó pààyàn tán ti mú wá sí kóòtù lónìí ẹ bá ń sá sí ẹ mọ́ pẹ́ ilé ẹjọ́ ni mo ní ẹ sá sí ìyá èwo lẹ tún dúró ṣe lọ́dọ̀ sí àmàǹtàn rọ́ọ̀sì lọ yìí ẹ mọ́ wọrí ara rẹ̀ ó yá ilé ẹjọ́ náà láti dé yìí nílọrin Abdulrahman náà mú bọ́ yìí òun ló wọ Jalamiya náà ló sì wọ o ó ń dẹ sójú rẹ̀ òun náà nù ẹ ti rí ní kọ́nà ẹjá gbọ́ lẹ́nu lọ́ọ̀yà kọ́ gbé wa débẹ̀ bó ṣe lọ nílé ẹjọ́. Barrister MAUs Hausa-Adebowale, that's me. Like I said earlier, as at the last agenda, I'm representing the third defendant, Suleiman. That is who I'm representing. Today, we began the hearing of the matter, and the prosecution called 4 witnesses, two official witnesses and the relative father of the deceased, and one of our friends. They testifying to the problem. The good thing about it is that all the exhibits that they were tendered, there was no nexus between that exhibit and my own client. They only related it to the first defendant, which is Abraham Bello. So who also in his own wisdom and wisdom and capacities has said that other defendant know nothing about the ongoing cases. So the matter was adjourned to 12th May 2025 for continuation of hearing. If I'm not mistaken, it was 16 items, which include the left hand and the right hand of the deceased. So that's what they brought to court today. Okay, Lord, sons and daughters of Lord, they watch it big cancel. Fún àwọn family assault ní ọmọ tí wọ́n pa. Tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní èwo ní pé àwọn AG tí wọ́n jẹ́ báwọn náà ni wọ́n prosecute àwọn defendants wọ́n pé ẹlẹ́rìí mẹ́rin wá out of àwọn 16 witnesses tí wọ́n ní láti pè. So ilé ẹjọ́ dẹ̀ bí wọ́n pé ṣọ́ ti ṣetán wọ́n náà ti ṣetán. Wọ́n pe ẹlẹ́rìí àkọ́kọ́ tí òun jẹ́ exhibit keeper tí òun ló wà in charge gbogbo àwọn exhibit tí wọ́n gbà tí wọ́n recover. Then tí ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́rìí tí wọ́n pè tí òun jẹ́ pé òun wà lára àwọn detective àwọn tí wọ́n lọ recover body Hafsat níbi tí wọ́n dọ̀bù ẹ̀ sí àti ọwọ́ Hafsat méjèèjì tí wọ́n bá àti ẹ̀jẹ̀ àtàwọn other things àwọn ni wọ́n ẹlẹ́rìí kejì òun ni ó present fún ilé ẹjọ́ tí ilé ẹjọ́ dẹ̀ gbà wọlé. Ẹlẹ́rìí kẹta òun ni bàbá Hafsat gangan ìyẹn bàbá ọmọ tí wọ́n ṣekú pa tí àwọn náà dẹ̀ testify níwájú ilé ẹjọ́ láti bí ọ̀rọ̀ ẹ̀ ṣe ṣẹlẹ̀ títí tó fi dé ibi tó dé tí wọ́n fi rọ́mọ ọmọ. Ẹlẹ́rìí kẹrin òun ni ọ̀rẹ́ Hafsat tí wọ́n jọ wà níbi ìkómọ ọ̀rẹ́ wọn ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn tí ó ṣẹlẹ̀ tí òun náà wá fi ẹ̀rí múlẹ̀ níwájú ilé ẹjọ́ pé àwọn jìjọ wà lọ́jọ́ tí à ń sọ yẹn ni kó tó di pé ó gba ìpè kó tó sọ fún òun bọ̀ wá kó tó fi wá lọ bá Abdulrahman. Àwọn ẹlẹ́rìí mẹ́rẹ̀ẹ̀rin tán pé àwọn nǹkan tí wọ́n sọ ìsọmrì nǹkan tí wọ́n testify ní ọjọ́ nìyẹn. Ó náà láti gbọ́ yẹn owó ti ẹ̀sán wọn ní bàbá Hafsat ń wa ẹkún mu nígbà tán kó ọwọ́ tán pẹ́sẹ̀ jáde wọn lọ́kàn kan náà wà ń bẹ̀ wọ́n níṣe ló ń rùn dùà mo ló mọ̀ ga bàbá oníbàbá kò wá ní mọ̀ sunkún ọmọ rẹ̀ kò ní í ṣẹlẹ̀ sí yín Nàìjíríà ò ní í ṣẹlẹ̀ sí mi àti yín o àmọ́ fún yín lábọ̀ àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀
bí update bá ṣe ń lọ ẹ jẹ́ àpò ń bẹ̀ òní pápá kákó ń lọ yìí ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ Peter Obi ó ganu sí Mike. ṣùgbọ́n èmi ò kọ́kọ́ sí atótónu tó sọ ní Yorùbá ká tó jẹ́rìí rẹ̀ ká tó sí ohun rẹ̀ lẹ̀ kó náà ṣe jẹ́rìí tí òun sọ. ó ní the labour of our heroes past náà wọ́n sọ wípé ààrá ìṣòkò mi ò fẹ́ kọ́jẹ́ àwa láńtẹ̀mù tí wá ń Yorùbá nìsàn. ó ní wọ́n sọ wípé ìlàgùn àti iṣẹ́ tí àwọn baba ńlá baba tán dá Nàìjíríà lẹ́tàn sí wípé kó mọ̀ sí lọ lásán kó mọ̀ já sófo. ó ló ti já sófo fún ọjọ́ kejì ọjà. ó nítorí wípé nígbà tí Jonathan wà lórí oyè ó ní ṣe báwọn kan ló ṣèwọ́de ààrẹ Tinubu ní bá wí. ó ní wọ́n sanwó fáwọn èèyàn ńgbà náà ńgbà tó fẹ́ selection tó fẹ́ yọ Jonathan ẹni tó gba 900 naira gbà ẹni tó ó ní kò ju $1 lọ. ó ní wọ́n bà gbogbo iṣẹ́ tí àwọn baba ńlá baba tó dá Nàìjíríà tán sílẹ̀ baba Awólọ́wọ̀ wà nù wọn. ó ní wọ́n bà sẹ́yìn jẹ́. ó ní wọ́n tún ti ń múra àdìbò míì báyìí. ó láwọn tí ó tún gbowó. ó ní owó tẹ́ ẹ gbà lọ́jọ́ sí ló fi Nàìjíríà sínú ìgbèkùn mọ́ láwọn èèyàn ò ní gbọ́. wọ́n ti fi nǹkan sínú owó tán fún wọn pé lẹ́yìn ọdún 4 ẹ tún máa padà wá. mo ló mọ̀ gà ọ́ ẹ jẹ́ gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. Not be in vain. I'm sorry, I'm happy that the one is here, and I'm happy that Jonathan is here. But I can tell you, their sacrifice is in vain. They have sacrificed for nothing. When in this country, when people were protesting, when there was no need to protest, under Jonathan, where are those protesters? Have they died? Where are they? So why are we saying it should not be in vain? They then increased fuel from 8 to 7 naira to 120 and people were protesting in this country. And when it was 900, they were not protesting. Are they dead? So why are we saying it should not be in vain? People protested when naira was 180 and when it was 1,500, they're not protesting. Are they dead? So we're not saying it should not be in vain. I spoke a few days ago and people said I'm marketing Nigeria. When it's true to be marketed, World Bank has just shown that 75% of Nigerians in rural areas are poor. Is World Bank marketing Nigeria? UNICEF 2 days ago released that Nigeria now have over 2 million malnourished children, the second highest in the world. Are they marketing Nigeria? Let's face the reality. Their labor is in vain. We have a country now that is not democratic. We are not a democratic country. Let's tell ourselves the truth. In the election that happened in Edo, is it democratic? Just the last election in Edo, it's the most democratic election. Everybody knows who won that election. So why are we keeping it and saying, let their work in vain? It is in vain. So we can start picking the pieces now, because they destroyed everything people have sacrificed for. Look at what is happening in Nigeria today. Above all, they are the one who sacrificed everything. The country people sacrifice have come to a crime scene. How we do today is stealing. You know. Ó bẹ̀rẹ̀ ẹjẹ́ adẹ́sáré délé ìgbìmọ̀ aṣòfin o lọ́dọ̀ Senator Ibrahim wọ́n gàrún sí Mike wọ́n láàrẹ Tinubu ti ná owó ribiribi lórí ọ̀rọ̀ ètò security ètò ààbò wọ́n ní kì í sọjọ́ tán náwó náà máa bẹ̀rẹ̀ sí dáàbò bò yín ní Nàìjíríà mo ní kan tó náwó gan kò yẹ kétò ààbò mẹ́ẹ̀ gan kan tó náwó ẹjẹ́ àgbọ̀ yóò yé ju bí mo ti fẹ́ sọ lọ. We are now on the 5th month, first week of the 5th month. You didn't put this studio together in 1 week or in 1 month. I know how many years Udoka have been working to put this place. Yeah, but before... So, just a minute, I didn't... Well, okay, go on. Sorry, go on. Now, the issue is that you cannot say, President passed a budget in January, and then end of April, you expect that everybody should be secure. It doesn't work. It does 2020. We are still in 2025. Yeah. You know, we have not finished. We are not even halfway into 2025. And you will agree with me that if you have asked me this question December 2025, I will have a different answer.
But we are just on the 5th month of 2025, first week, and you are already giving an assessment of the president about security policies. So, in other words, a student coming to study BSc security, and year one, you have said that he's a failed student. That is not right. So, that's not fair. What I'm telling you, what I told you, it's year 2. Year 2, year 2, yeah. You are 1.5. It's not year 2. Year 2 is May. Well, it's not 1.5. You know, so whatever with 1.9.5. 29 is 3 weeks. It's not yet. So it's almost 3 weeks. Yes, a lot. But let me say this clearly to the Nigerians: it is not that if the president or the Senate is not, sharing whatever pains that arise from insecurity. And that is why the president even went to Katsina and made far-reaching statements about what is. Sorry, wọ́n tó ṣe technology television inú mi dùn ga àti fóònù wọ́n tú àṣírí àwọn ará bí wọ́n jẹ́ ká mọ yẹ̀yẹ́ wọn. Ṣé gbogbo àfiwé tí fi ń wé ọ̀rọ̀ ètò ààbò. Ètò ààbò ní nǹkan àkọ́kọ́ tí ìjọba gbọ́dọ̀ mójútó fún aráàlú kó tó débẹ̀ gan ni ó ti máa ṣètò ààbò lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ó ń fi wé pé tí ọmọ bá wọ school tó wà ní year 1 wípé bó ti ẹ̀ fail ní year 1 gan kò tí ì yẹ kẹ́ ẹ tí ì sọ wípé kò ní wọ́n lè rusticate ẹ̀ pé ẹ̀ tí ì lè fi máàkì ẹ̀ fún year 1 kẹ́ ẹ fi ṣe overall judgement fún. Ní tí ò mọ̀ ni wípé even gan kó wọ́n ti parí year 1 first session náà ti máa ní ọmọ school ti máa mọ bí ìgbẹ̀yìn session ó sì rí. Ẹni tó bá máa mú distinction jáde year 1 ni ó ti mọ̀ bóyá òun mú distinction jáde àbó òun ní mú jáde tàbí upper class. Lórí ètò ààbò òkè ẹlẹ́ oṣù 5 rẹ̀ fásẹ̀ pàṣẹ bọ́jẹ̀tì tán bá ń lẹ̀ fún 2024 nǹkan. Yàtọ̀ sí yẹn ṣé ó dá ẹ fún wa ní date ọjọ́ wo lẹ fẹ́ dáàbò bo Nàìjíríà. Ẹ fún wa ní déètì ẹ fẹ́ lo didi ọdún 4 kẹ́ tó dáàbò bo Nàìjíríà kọ́lẹ́ ń sọ yẹn ti lo 1.5 almost 2 years yóò ń padún méjì lọ nínú oṣù yìí. Ẹ wá ń dájọ́ sí ọjọ́ ààbò. Èèyàn ọmọ Nàìjíríà ti wọ 1 chance àbí 2 chance ni ó ti pé 3 chance. Ẹ ti wọ multiple chances lọ́wọ́ àwọn ará bí wọ́n ń dájọ́ sí ọjọ́ ààbò. My God, tẹ́ ẹ bá gbọ́n tí kan nú àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin House of Rep sọ APC ní kọ́lọ̀mọ́jẹ̀ kan lè kúrò nílé ìgbìmọ̀ asòfin tàbí kan suspend ẹ̀. Ó ní lórí ọ̀kọ̀rọ̀ Boko Haram ní ẹgbọ́n nú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Ó ní gbogbo tí àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà kó dání ó ní bíi tọ́ì ló ṣe rí níwájú àwọn Boko Haram. Ó láwọn Boko Haram ṣe ń bọ̀ ní o. Ó ní eléyìí tán gba ṣe 22 local government nínú 27 ní Borno ńgbà kan ó ní kò tí ó ní kékeré ni o. Ó ní wọ́n máa ó dá ẹgbẹ́ àfipàdé sínú àkójọpọ̀ ròyìn. Collected my phone and was searching whereby Inspector General of Police have said it on Twitter. Why will you break it? What did I do to you? What did I do to you? What did I do to you? The Inspector General of Police have said you should not search our phones. Why are you searching my phone? Why are you searching my phone? The Inspector General of Police have said they should not search phones. Why are you searching my phone? Why are you searching my phone? Àgbẹ̀ abilé ìran ilé tí ni o ìwọ tó bá fẹ́ mọ̀ ya ojú ọlọ́pàá náà ilé ìtìsẹ̀lẹ̀ ti pẹ́ oṣù náà a gbọ́ pé wọ́n ti dismiss ọlọ́pàá yẹn kì í sọdún kì í sì ṣe last year a kàn fẹ́ fi ran ilé tí ni ìwọ tó bá fẹ́ wá mọ̀ lo fóònù tó fẹ́ fi mọ̀ mú ẹ̀rí jọ fọgbọ́n ṣe o mọ̀ jẹ́ kán nà ọ́ pa tán bá nà ọ́ pa wọ́n mú fóònù ẹ wọ́n sì fọ́ lójú tàbí kán mú lọ ráúráú o jọ o. We must take Lagos. Must. The people who want to keep it are fighting. We that want to take it must fight harder. The people who want to keep it are threatening. We that have to take it must prepare for that threat. There's no new thing they are going to do now in Lagos. We already know what they will do. Therefore, we must prepare in our large numbers to go to our polling unit. You must encourage your parents that came out before. You must tell your friends that don't have PVC, come and help me protect my parents. We are going to vote so that you will live in Lagos, so that I will live in Lagos, so that we can protect ourselves. Because if we do not take Lagos, I do not know if you can still stay in Lagos. To stay. Mo gbọ́ mọ́rán ìtàn sẹ́ndì ẹ̀ sí mi ní voice note ni wọ́n sì fi picture ẹ̀ tó ṣe síbẹ̀. Wọ́n sọ bọ́n ṣe fẹ́ strategically gba Èkó àmọ́ Ìgbò. Èmi sì ti ṣàlàyé fún wa pé ogun wájú àtogun ẹ̀yìn náà fi ń jalè Yorùbá ilẹ̀ Yorùbá ranjú mọ́ wọn. Èkó ti tó dá dúró gẹ́gẹ́ bí country ojú wọn wà ń bẹ̀ wọ́n ń ralẹ̀
tẹ́ bá rí wọn tán ralẹ̀ tán mix up mọ́ yín tán fẹ́ àwọn ọmọ yín kì í ṣe lásán o. Bá dọ́dọ̀ wọn ní ìsìn tẹ́lẹ̀ fẹ́ ọmọ wọn oríṣiríṣi nǹkan náà máa fi discourage yín, ṣùgbọ́n ó gbọ̀pọ̀ lọ́dọ̀ Yorùbá. Àwa la màlejò gbàjù, àwa iná náà sì ń tẹnu àbùkù bá tó bá yá. Wọ́n á láà gbé ìbò, wọ́n á láà kàwé táwọn, wọ́n á láà ṣe báyìí. Àwọn kan kò mọ̀ dání, àwọn gba iwájú, wọn kọjú ìbọn sí Yorùbá. Wọ́n kan ogun ẹ̀yìn náà fi ń jà wá. Wọ́n sì máa ń sọnù ọ̀rọ̀ wọn, Lagos is no man's land. Nítorí máa ń sọnù o náà Ìgbò. Voice note yìí ẹgbà ńlá ààyè, èmi ò tí ì confam, èmi ò fẹ́ sọ fún yín pé bó ṣe rí gangan rẹ̀, torí ẹni tí mò ń gbọ́rọ̀ rẹ̀ English ẹ̀ ò dọ̀tí ọmọ Ìgbò. Bóyá èèyàn kan ló ṣe, bóyá kì í ṣe èèyàn kan, ṣùgbọ́n above all mo fẹ́ kẹ́ ẹ wà lójú fò, ẹ jẹ́ ká kàn fi kọ́gbọ́n. Gbogbo wọn ló lájẹ̀ndà. Bàbá yìí ti sùn, bàbá ilẹ̀ Yorùbá ti sùn, wọn nìkan náà lájẹ̀ndà. Ìgbò ni wọ́n lájẹ̀ndà, àwọn Fúlàní náà lájẹ̀ndà. Ọpẹ́lọpẹ́ bàbá wa Sunday Igboho àti Professor Akintoye tán jẹ́ káwa náà lájẹ̀ndà wípé a fẹ́ gbòmìnira. Mọ́ sùn tiẹ̀ o, wọ́n bá ń han ọrùn, wọ́n jẹ́ kí ìhanrun wọn àfẹ́ tìrẹ o. Jí má sùn. Báyìí ẹjẹ́ dọ́dọ̀ ọ̀bọ̀dà Adélé Fárótìmí, wọ́n tú àwọn àṣírí ìkọ̀kọ̀ kan. Iná jó lórí òrùlé Nàìjíríà, wọ́n tún ń bu epo sí láti NNPC. So as I started thinking about this, I remembered the narratives offered by Kawu Baraje, former National Secretary, I believe, of the APC. This is reported in Business Day of the 2nd of August, 2022. Baraje was speaking at the occasion of his 70th birthday. And he said, on record, that in the lead-up to the 2015 election, they, as the APC, imported Fulanis from Sierra Leone, from Mali, from Senegal, from Niger, and from Chad. He was very specific. He did not mention any other ethnic nationality. He spoke specifically of the Fulani. He said they imported Fulanis from Sierra Leone, Mali, Senegal, Niger, and Chad. I'm not sure if we had influxes from Equatorial Guinea or if the ones in other parts were equally invited, but it was specific. And in 2015, a rabid Fulani redentist and a Muslim fanatic was elected president of Nigeria. Baraje was very, very clear in also saying that the people they invited, they also harmed. Let me repeat myself. Go to the Business Day newspaper of August 2, 2022. I am quoting Kawu Baraje. He was part of the foundation of the APC. He was the factional chairman of the breakaway PDP that was part of the foundation of the APC. There are recorded confessions on TikTok, on YouTube, almost every social media platform. You'll find Fulani people telling you. There's one particular one I watched myself where the guy was like, look, AK-47, that they don't use it to shepherd their cows. That these were given to them. He was specific in saying that. He's on record. A friend shared a story with me, and I think he also posted these on social media. Is she rather, a farmer. And she recounted how she was farming somewhere in Oyo State, somewhere around Afijio. I went to school in Fiditi, which incidentally is my mother's village, for those idiots who are saying my mother is Igbo or this. Anyways, in Afijio, if you know Fiditi and his axis, you know that is on the road to Oyo, after it's between Oyo and Ibadan. So that's deep in the heartlands of Yoruba land. And this woman says that immediately after the harvest season, the Fulanis would come. These are Fulanis who have lived in the community for decades. They will come, graze their cattle. In grazing their cattle, the droppings from the cattle would help to fertilize the field, the hooves would break the soil, and it was a mutually beneficial relationship. And these Fulanis would help, and they would give them fura and wara, and people had a mutually beneficial relationship. And when the cows grazed on people's farm, there was also a key, easy way of fixing the problems. They would pay reparations. They had peaceful coexistence. And then this woman told me that after a point, the Fulani came, the leader of the local Fulani who would graze on our fields came to her to say, look, I'm leaving. There are some new Fulanis in the environment. I cannot coexist with them. And the man left with his family. Somebody who had lived in the neighborhood well in excess of 20, 30 years. He left with his family. And not long after, there was this new influx of Fulani people who wouldn't even hear any language and were never ready to discuss peace. Every little infraction,
turned into fights. And these ones were acting more like conquerors than neighbors. She abandoned her farm. This story is over 10 years old. I used to farm, and I had farms in Ijebubo. For those of you who are familiar with Ijebubo, I had farms in Telubomi and Abude, just behind Akoje Farm Settlement. I had cocoa farms running into tens of acres. I was forced to abandon my farm over 10 years ago because of Fulani activities in the neighborhood. Over 10 years ago. The fact is that this has been an insidious conquest. It has happened with the complicity of the state. And because of the complicity of the state, a lot of us have been slow to admit to the fact that Nigeria is in the grip of an insurgency, ably supported by our government and the rulers of Nigeria. General Lawumi was on national TV, on channels, and he said on the record that since 2016, a list of sponsors of terrorism in Nigeria had been given to Buhari as the president. He said in that interview that the sponsors of terrorism included governors, persons in the cabinet of the president. Nothing ever happens to them. The UAE caught sponsors, financiers of terrorism in Nigeria, and they sent them to prison in the UAE. And then they sent a corresponding list of sponsors who are in Nigeria to the Nigerian government, over 300. Nothing ever happened to them. But the same government is always quick to jail 17-year-olds on trumped-up charges. The same government, the same system is always available to persecute those who might make the error of asking to be citizens. My friend, Dr. Calvin Stanley, told me that almost on a daily basis, somebody is killed on the plateau. That 164 settlements on the plateau have been taken as conquered territory, resettled by Fulani marauders after the indigenous people have been driven off the land. A person told me how she gave up a mining license, or at least her interest in the mining license, when she found out that for her to be able to work the concession she was given, she would have had to be in bed with terrorists who are usually employed in the mining industry to drive out the indigenous people from the land holding the resources. And we still begin to ask, where are the cows? Dr. Calvin told me that there is a base for Fulani terrorists in the tri-state area, Benue, I think it's between Benue, Nasarawa, and Plateau, somewhere around that place, that there is a base. And he said it on national TV as well, by the way, that this base is known to all of our security agencies, that helicopters land there to drop off ammunition and material, that the security forces are aware, and they've done nothing about it. He is on record. He is on record, on public record, and we are still asking, where are the cows? In this last week, I came across the interview given by the old soldier, Brigadier Kogun. Brigadier Kogun. He was on Edmond Obilo's show, and he was talking about his experience as the Amotekun Corps commander in Oyo State. General Kogun spoke of the difficulties and challenges that were placed on his path by those who were determined to ensure that he did not succeed as the Corps commander. He spoke extensively, very extensively, about how he was prevented from recruiting certain classes of personnel, how he was frustrated and not given the material required. And then he spoke even more alarmingly of the multiple Fulani camps that are inside the forests of the Southwest. Bọ̀dà Délé ẹ máa dúró nǹkan báyìí, ẹ máa dúró àṣírí, ẹ mọ àkójọpọ̀ rẹ̀, ẹ sì tún pariwo pé wọ́n Nàìjíríà lẹ fẹ́ kó Nàìjíríà lẹ tún pariwo. Ẹ jẹ́ wá join train Yorùbá Nation, Bọ̀dà Délé. Kẹ́ ẹ wá bá wa lo agídí yín àti òótọ́ yín. Ẹ máa dúró òótọ́ yìí, ṣé ẹ sì rò pé Nàìjíríà yín ẹ sì jókòó ti Nàìjíríà ládùúrú òótọ́ tó ń tẹnu yín jáde. Ẹ wò bó ṣe kó àwọn èèyàn wọlé, wọ́n wá ń dà wọ́n láàmú ní ìsìn. Bẹ́ẹ̀ bá gbọ́ ìkan nínú àwọn House of Rep tó sọ̀rọ̀ lónìí pé ń táwọn Boko Haram gbé lọ́wọ́ jágàmù tán lò tán fi ń gba local government. Ẹ mọ̀ tanra yín o, àwọn tán ń san ìdákọ́lẹ̀ fún ní ìsìn. Boko Haram náà ń gba ìdákọ́lẹ̀ láwọn local government ní north o. náà pé ṣonṣo, wọ́n ti rí ṣonṣo, náà gbàbọ̀dẹ̀ fún Nàìjíríà o. Wọ́n jẹ́ kí èèyàn kankan
fi síjú sí ojú rẹ kúrò nínú ìrìn àjò òmìnira Omega Rally ní ń bọ̀ yìí o àti ń pẹ́ jù a máa lò part by part a tún lò díẹ̀ lọ́la lórí ọ̀rọ̀ bọ̀dá wa Délé Fárótìmí ẹ jẹ́ àfimọ́ ní bí àwo olúfimọ́ ní ìkóríta ìlónìí. Ó dá o Enugu náà lè ń wò yìí o àwọn èèyàn Ọlọ́run àwọn pásítọ̀ àwọn clergyman àwọn lẹ́rí tán jáde wọ́n ń ṣèwọ́de ní o wípé àwọn Fúlàní ti gbanú gbó kan yóò dáa fún yín ẹ jọ̀ọ́ ẹ bá wa pín dé USA kan tún rí wípé ẹ dákẹ́ o wọ́n gbọ́dọ̀ yorùkọ Fúlàní kúrò lórí ìwé láabi tí USA fi wọ́n sí o ẹ jẹ́ agbárùkù tí o ẹ má jẹ́ kán tàn wá o eléyìí náà tún kí ọ̀rọ̀ bọ̀dà Délé lẹ́yìn pé wọ́n ti gbanú gbó kan wọ́n lájẹ̀ndà ti wà dà ńlẹ̀ Yorùbá. Can someone say Mariba ti ṣe Mariba ti ṣe can someone say Mari money ló gbà Mari money can someone say ẹkún mi adẹ̀rín sẹ́ can someone say Mari tajé ṣe lágbára bàbá mi lókè èyí tí mo wí àṣẹ lágbára bàbá wa lókè èyí tí àwí àṣẹ nítorí àpèmọ́ra ẹni là ń pè tèmi dire àpèmọ́ra ẹni là ń pè tèmi dire torí lọ́dún yìí àjọ Mariba ti ṣe torí lóṣù yìí àrímọ̀ nílò gbà gbogbo àdáwọlé wa ayọrísí rere àti jẹ àti mu ni kò dẹ̀ wá lọ́rùn tabawo wájú àmì kamara láàánú àmì tabawo ẹ̀yìn wò kamari ire gbà àlàáfíà pẹ̀lẹ́ mi gígùn ni mo fẹ́ bàbá àṣẹ can you just say Mariba ti ṣe Mariba ti rántí Mariba ti ṣe bọ̀bọ̀ tó kọ orin èèyàn mi dáadáa ni àjọlọ school ní ẹ̀sà òkè ní hospital orin rẹ̀ wọ́n ń wú mi lórí gan ó blow gan ó sì blow dọ́là torí can you just say Mariba ti ṣe orin àdúrà ní ẹ̀rì bá ti ṣe ẹ̀rọ náà gbégbá ẹkún yóò dẹ̀rìn gbogbo ìdáwọ́lé wa ní ó yọrí sí rere àtijọ́ àti mu kò ní nira fún wa Ọlọ́run ò ní fi jíjẹ wa síbi tó nira bàbá wo wájú àrà láàánú bàbá wẹ̀yìn wò àárí ire gbà orí ọ̀fẹ́ nínú oṣù orí ọ̀fẹ́ àdúrà orin ẹ̀mí lakọ lánàá orin àdúrà náà tún ní tòní ẹ̀mí náà ní kẹ́ mọ́ fi máa rin ìrìn àjò yìí ó yọ̀ọ̀dà fún wa o ara kò lè ṣiṣẹ́ mi òwò olùgbàlà gbé mi wá mo ti sọ fún yín pé nínú oṣù orí ọ̀fẹ́ ni ẹ mọ̀ jẹmùlá orí ọ̀fẹ́ Ọlọ́run ó fi orí ọ̀fẹ́ bá wa rìnrìn àjò ó ti darapọ̀ mọ́ wa ó dá o èmi náà kí n káàbọ̀ lónìí ọjọ́ keje nínú oṣù karùn-ún ọdún 2025 adúpẹ́ tànà lọ́dọ̀ Ọlọ́run àti wọ́n á dúpẹ́ tòní báyìí àwa dúpẹ́ tọ̀lá lẹ́yìn anticipation mo tún dúpẹ́ lọ́wọ́ tẹ̀yin náà tẹ́ ń bá mi pín káàkiri pàápàá jùlọ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ láti darapọ̀ nínú ìpàdé tòní ìpàdé ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé ibi tí ọmọdé ti ń mọwọ́ wẹ̀ tá a ti ń bá gbà jẹun tá a ti ń kọ́ mọ́ lùbọ̀ torí Yorùbá náà ló lọ tó bọ̀ wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹ́pẹ́ tàgbàlagbà òwò kèrègbè wọ́n sì sọ wípé ọmọdé gbọ́n àdàgbọ́n láì dálẹ̀ Ifẹ̀ ó dá ilẹ̀ gbogbo ayé gan ni báyìí ó dá o níkọ̀ọ̀kan èjèèjì ẹjẹ́ àmọ́ owó náà àwọn àkórí ìròyìn gbogbo eléyìí tẹ́ rí tẹ́ bá pàdé nínú abala lérèfé agbójú wíńdò yọjú ni o ìborùn wà ń bẹ agbéborùn ń bẹ bẹ́ẹ̀ náà ni aṣàbòsí àwọn olóṣèlú yìí wọ́n kàn dìfẹ́ẹ̀tì wọ́n fẹ́ kọlura wọn níbi tó ti ń sáré defection kí ló dé ṣé kọ́ ọmọ bàtẹ̀yìn náà ni ó dá o níkọ̀ọ̀kan èjèèjì àwọn àkórí ìròyìn ẹja mọ́ sáyàn rẹ̀ tàbá dénú àkójọpọ̀ ròyìn àmọ́ fọ́ sí wẹ́wẹ́ báyìí ẹ̀ bá yọ bá pín kó kalẹ̀ kó kakọ́ jẹ́ ń kíra mi lónìí ó pẹ́ mo ti kíra mi ibà rìn kínìkínní náà ni omi náà ni ibà ìfẹsowápọ̀ ibà fayọ̀pọ̀tì ẹ̀ ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ bó bá ti wá sí èsì tó mistakenly sẹ́ǹdì ẹ̀ tún
rè tún wò tó bá ti wá confirm pé irọ́ wà ń bẹ̀ àbí ó ṣókùnkùn díẹ̀ rèé gbọ́n yọ kó delete ẹ̀ tàbí kó jáde kó wá ṣàtúnṣe ibi tó ti ṣe àṣìṣe náà ni kó padà sí kó ti lọ ṣe àtúnṣe torí ẹ̀ ni Yorùbá ṣe sọ wípé sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ tí mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀pàpà parada yín àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dá ìyá nù abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ni ẹ tún lè pè mí ní ibà ọ̀pàkà ọkọ̀ òpèké ibà ọkọ̀ àwọn sweet 16 náà mú jẹ́bẹ̀ o èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé ibà ìsọ pé pọ̀ oyè pọ̀ olóyè rẹpẹtẹ àyà náà fẹ́ joyè àwọn oyè tá a fa àyà ìbá ọlọ́gbọ́n lórí ẹja mú ó dá ohun alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nínú àwọn òròyìn wa UK là ń lọ níbi tá a ti gbọ́ tó sọ pé orílẹ̀-èdè UK ti gbé ìlànà tuntun kalẹ̀ lórí visa gbígbà fún àwọn orílẹ̀-èdè mẹ́ta kan Nàìjíríà wà nù wọ́n ní yóò lè báyìí o láti máa jápa lọ UK o wọ́n ní nítorí wípé wọ́n wo sàkún ọ̀rọ̀ bọ́n ọmọ Nàìjíríà ṣe ń ṣe UK gbogbo ọ̀nà tán ń gbà gbogbo ọgbọ́n tán ń dá láti gbàwé wípé àwọn èèyàn overstay visa àwọn ọmọ ní tọ́bẹ̀ wá overstay visa kan wọ́n wá ṣẹ̀wà mọ́ tún lọ mọ́ bá àwọn tó wà ní asylum wọ́n á lọ mọ́ du ipò mọ́ du ààyè ẹ̀yin tẹ́ mọ̀ wá tẹ́ overstay visa yín tẹ́ wá tẹ́ yí purpose ibi tẹ́ ti wá nígbà tẹ́ gba visa tourism lẹ́lẹ́fẹ́ wá sí ó dà ń bọ̀ ń bẹ̀ a sì sọ̀rọ̀ nípa visa lánàá o tá a mẹ́nu bà wọ́n ṣe máa fi bank account jáàyàn àṣé ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀ ni egun alárí àdébẹ̀ o ṣùgbọ́n àní sáré àní gbàgbìrì ilé nǹkan kan ò lé àwa lórí ìkànnì yìí àmọ́ fẹ̀rọ̀wẹ̀lẹ̀ pọ̀ tiẹ̀ ní bàbá wa kò ń bẹ̀ á tún dénú ìròyìn kan ọ̀dọ̀ àwọn WHO níbi tí wọ́n ti pariwo síta o wípé ẹ̀jẹ̀ nkàlẹ́ ìbò wọ́n ní WHO decries 33-year life expectancy gap between rich and poor countries ẹjọ́ ẹjẹ́ nkọ́kọ́ béèrè lọ́wọ́ yín Nàìjíríà tẹ́yìn mọ̀ ṣé a lè kà wọ́n kún rich country àbí poor country ẹni mò ń sábòsí anyways torí wọ́n mọ̀ bá sàǹkà ìdì ní ìsìn ní Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà pé àwọn kọ́ àwọn èso tòsí o àwọn èso kìíní kan ṣùgbọ́n wọ́n láti sọ wọ́n ní life expectancy báyìí wọ́n ní 33 years ní ìyàtọ̀ tó wà ń bẹ̀ mo wá ń wò pé léyìí ti pọ̀ ju 33 years a mẹ́nujá tó bá sì ṣe nú ìròyìn Sanuwọlé náà láti sọ a kàn rọra mẹ́nujá náà ni ẹ jẹ́ àpò ń bẹ́ wá dé ọ̀dọ̀ Dèjì Adéyanjú tó jẹ́ lọ́ọ̀yà very dark man níbi tó ti gbóhùn sókè ó ganu sí máìkì ó gbóhùn sáfẹ́fẹ́ wípé wọ́n ń frustrate effort òun láti bail out oníbàárà òun tó jẹ́ very dark man wípé gbogbo bail condition tán fún wípé wọ́n jẹ́ káwọn rojú ráàyè bail ẹ̀ mú ní kí ni bail condition tán fún kí ló ṣẹlẹ̀ gangan à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ̀ tán á tún padà sọ́dọ̀ Àpábíò lórí ọ̀rọ̀ Àpábíò àná la mú ròyìn wá fún yín tán ganu sí máìkì. ní àwọn àjọ kan tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn wọ́n ní gbogbo wọn ti wá kóra jọpọ̀ ní ìsìn wọ́n náà ti tó 60 mú ní lórí Àpábíò nìkan ẹ̀ ń dáwọ́ ọ̀nà eléyìí ó lágbára sí Àpábíò ní fipò lẹ́bàá ìṣúná bí tá a ti ń sọ ní àwọn kan náà tí ẹ̀ mọ̀ pàwọ̀ ìfarí apá kan dápá kan sí àìtorí àwùjáre kí tó tán lẹ́nu nítorí ẹ̀ a máa mú apá kejì wá a mọ̀ apá kejì rẹ̀ wá lónìí o níbi tí àwọn onímọ̀ kan náà tó jẹ́ journalist bọ̀dà Jídé bẹ́ńkú làmọ́lẹ̀ bọ̀dà Jídé ò ti tọ́jú ní TV níbi tí wọ́n ti kúkú na ọ̀rọ̀ yìí ń bẹ̀ wípé ọ̀rọ̀ yìí ò kan Àpábíò pé bọ́n bá sọ̀rọ̀ ní ìsìn wọ́n rò pé bóyá àwọn fi ń ṣe politics ni mo wá ní ó dáa o ẹ jẹ́ mú apá kejì rẹ̀ wá fún yín ká tún gbọ́ o kó má jẹ́ pé a kàn lè sìn sí apá kan nìkan torí gbogbo àlà ń sọ lánàá pé kí Àpábíò fipò lẹ́ o tọ́ kó fipò lẹ́ o ṣùgbọ́n wọ́n ń sọ ní ìsìn pé Àpábíò gan òun ìní election yẹn o gbogbo ẹ̀yin tí òye ọ̀rọ̀ yẹn bá yé níbi tí wọ́n ti sọ pé professor yìí ó ṣe mọ̀gòmọ̀gòmọ̀ ní rìlì kí ló ṣe àwọn àjọ tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ni ò wá ṣe iṣẹ́ àmúrelé wọn dáadáa àbí ó ní kọ́nù ńkọ́ ọ̀kan nínú táwọn fẹ̀ ká mọ̀ ta ni ń fi nǹkan bo kìíní ìfún àná ẹ sísọ lójú eégún ó dáa à ń bọ̀ ńbẹ̀ náà ni lónìí kò ní dọ́là kí wá sójú eégún nìkan náà ti ń sísọ ní ìsìn yóò wọ́n ń sí aṣọ lójú ẹlẹ́yà náà ní ìsìn ewu ẹlẹ́yà tán náà lánàá lálùbami wọ́n mọ̀ ìgbà tán sí aṣọ lójú rẹ̀ tán fojú rẹ̀ hàn wá kọ́tì ta ni kọ́tì àwọn àfa
à ń bọ̀ ń bẹ̀ ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá a bá kó ń bẹ̀ tán a tún wá dé ọ̀dọ̀ àjọ UNICEF ṣẹ́rí ti WHO yẹn inú abala sanáwọlé láti mọ ẹ̀mọ́ bínú ṣùgbọ́n ti UNICEF gan ni mo fẹ́ mú wá ń bí níbi tá a ti gbọ́kàn ní UNICEF sọ wípé Nàìjíríà ti gbé ipò kápítà ìlú orílẹ̀-èdè orílẹ̀ tí àwọn ọmọ tí ò kì í ṣe débi ń pa nìkan o àwọn ọmọ tí ò rí nutrient jẹ tán rí nǹkan aṣaralóore jẹ wọ́n ní Sudan náà pọ̀ sí tẹ́lẹ̀ wọ́n ní ṣùgbọ́n Nàìjíríà ti gbégbá orókè wọ́n ti gba ipò ọmọ Sudan lọ́wọ́ mọ́ ni wọ́n kàn ń jẹ́jẹ́ Nàìjíríà káàkiri wọ́n kàn ń jẹ́jẹ́ Nàìjíríà ṣùgbọ́n Nàìjíríà sáà ń sagídí president àti government àti presidency wọ́n sáà ń sagídí pé economy ń dá ohun rèé o UNICEF rèé o àjọ àgbáyé tí mo ràn àwọn èèyàn lọ́wọ́ nípa jíjẹ nípa gbogbo ẹ̀ wọ́n ní Nàìjíríà ti bí ti Sudan war reading tó jẹ́ pé ogun gidi ló ṣẹlẹ̀ ní Sudan o tí a fi ń jẹ àwọn ọmọ ọbẹ̀ o wọ́n wà malnourished kí n kúkú sọ léèbò tí egun máa ń yọ láyà àwọn báyìí tí wọ́n ní Nàìjíríà ti gbé pò kìíní à ń bọ̀ ń bẹ́ á fún yín níròyìn bẹ́ bóyá àwọn kìíní ó tún wá bínú ní ìsìn àwọn presidency ó tún ganu sí máìkì pé kò rí bẹ́ẹ̀ àmọ́ wò bẹ́ẹ̀ náà ní wàá kó ń bẹ́ tán á dé ọ̀dọ̀ Pat Utomi yẹn ti gbàgbé Professor Pat Utomi náà gbogbo ìgbà tán bá ti fẹ́ ṣe ìdìbò náà máa jáde wọ́n sàmọ́ ìmẹ̀gbẹ́ tán wà gan ọmọ láwọn náà fẹ́ ṣe presidency mi ò rò pé wọ́n tán dìbò fún wọn gan pé 100 ṣùgbọ́n nígbà tí wọ́n tún ti rí pé ìdìbò 2027 bọ̀ ní ìsìn wọ́n tún ti ganu sí máìkì wọ́n wá ń sọ wọ́n ní lọ́tẹ̀ wọ́n ní kó tiẹ̀ tó di 2027 wọ́n náà ń gbèrò kan àwọn sì ti bẹ̀rẹ̀ mú lérò wò wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ ní tán ń pè ní shadow government mo ní òjìji ìjọba òjìji ṣé ẹ fẹ́ mọ̀ lé òjìji ààrẹ Tinubu kiri ni ẹ jẹ́ mọ̀ sí òjìji lé ẹ kò jìjì yín lẹ̀ ẹ fẹ́ mọ̀ lé òjìji èmi lọ́kàn ẹ mọ̀ jẹ́ kán sí lọ́nà o ẹ go astray o àyà náà wá wò títí ó ti kàwé títí pé kí ni ìtumọ̀ shadow government mo ní mọ̀ wọ̀rí a ṣàlàyé rẹ̀ bá agbádẹ́nu àkójọpọ̀ ọ̀rọ̀ ṣùgbọ́n ààrẹ Tinubu àtàwọn ẹmẹ̀wà wọn ti yarí fún ọ wípé kò sí ní tó jọ pé kò lè work ní Nàìjíríà kí ló tí ò fi lè work à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ̀ á sáré dé ọ̀dọ̀ àjọ JAMB lẹ́nu ọjọ́ mẹ́ta yìí làwọn èèyàn ganu sókè àwọn òbí pariwo amúròyìn kan náà wà fún yín lẹ́kọ̀ọ́ táwọn ìjọba ń bínú wípé ládùúró owó tí àwọn fi ṣe owó ìrànwọ́ fún àwọn òbí àtàwọn ọmọ tó fẹ́ ṣe wáẹ́ẹ̀kì pé wọ́n fẹ́ẹ̀lì àti ẹ̀rù pé yóò fi mọ ní ti wáẹ́ẹ̀kì ni aṣọ ń bọ̀ lórí JAMB náà ṣé ẹ bá mọ iye àwọn ọmọ tó fẹ́ẹ̀lì JAMB pàápàá jùlọ tán gba cut off mark under 200 igba máàkì wọ́n ní wọ́n lé ní 1.5 million ọmọ mo ní à ń bọ̀ ń bẹ̀ lónìí àfọyín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àwọn amòye àwọn ọ̀jọ̀gbọ́n tán lè sọ tó fà á tàbí tó súnmọ́ fífà rẹ̀ á gbé wọn wá á jọ fojú sunùkùn wò. bẹ́ẹ̀ ni nínú ilé ìtààmú fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ nínú abala àkòrí ìròyìn lónìí láti gbọ́ o tí iléeṣẹ́ ológun ojú òfurufú náà tún ra wẹ́ẹ̀rẹ̀ tán pẹ̀tù sí àwọn òbí nínú wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ káwọn ọmọ yín join iléeṣẹ́ ológun pé bẹ́ẹ̀ bá tí ẹ join iléeṣẹ́ ológun lẹ̀ ẹ wá join tòfurufú àyè wà vacancy wà wọ́n ní àwọn tilẹ̀ Yorùbá wọ́n lẹ́yìn tilẹ̀ Yorùbá àti ẹ̀yìn tí wọ́n ní àwọn tilẹ̀ Ìgbò àtẹ̀yìn tilẹ̀ Yorùbá wọ́n lẹ́yìn lẹ kágídí borí tẹ́ẹ̀fẹ́ káwọn ọmọ yín join pé bẹ́ẹ̀ Yorùbá ti ẹ̀ ń báyìí láti join ológun lẹ̀ ẹ ṣá join ti òfurufú àwọn ń lo aeroplane àwọn ń lo drone àwọn ń lo gbẹ́ mi ò lè rẹ́rìn mo ní ọ̀gá òtẹ́lẹ̀ tó jẹ́ pé a máa ń fẹ́ join iléeṣẹ́ ológun kékeré wípé bóyá ara tó ti ẹ̀bá orin tá a kọ́ ń jẹta wá nù pé àwa sójà kékeré àwa ń kí ilẹ̀ àwọn èèyàn láwọn ò kí nǹkan kan mọ́ ikùn àwọn làwọn fẹ́ kí ẹ mọ́ rèé taari àwọn sọ́wọ́ Boko Haram pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí kì í ṣe bó ṣe ń ṣe rí ẹ fẹ́ kó àwọn papọ̀ mọ́ àwọn tẹ́ ẹ náà ti repent à ń bọ̀ mẹ́ta fún yín ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lónìí náà ni kò ní dọ́là ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápápá láì dènà pẹ̀lú ẹjẹ́ àmọ́ wọnú abala tí ó mọ̀ kan lọ abala sáná wọlé ní o ó yá ẹsẹ̀ cheese ẹjẹ́ àyà fọ́tò èmi gan ti fẹ́ máa bọ́ sínú ìròyìn lọ mo ti fẹ́ máa ka ìròyìn lọ ó yá ẹsẹ̀ musin ẹsẹ̀ pọ́ọ̀r ẹsẹ̀ cheese mo fẹ́ rí yín ta o ẹ̀rẹ́rìn ẹlẹ́jújù lẹ́nu ọjọ́ mẹ́ta don't be serious
pàkà àwọn serious bí ó ọlọ́run ọ̀run ọlọ́run la wà ní gbogbo ń tà ń ṣe torí ẹ̀ la ṣe ń fi ọpẹ́ àti àtẹ̀rìn àtọ̀yàyà láì lejú korokoro tá a fi ń pọ̀ tiẹ̀ torí ẹ̀ náà la ṣe ń kọrin ẹ̀mí ká lè jíǹjà ara wa. alákọ̀ọ́kọ́ nú abala asánáwọlé ètò ní onígangan ní kò ní dọ̀la o. àwọn la gbọ́ wípé wọ́n máa tọwọ́ bọ bíìlì owó orí wọn ni wọ́n ti ṣàyàn rẹ̀ tán pátápátá. òní ni kò ní dọ̀la o mo ní ẹ̀kọ́ àmójúbà o kẹ́ mọ́ san owó orí lọ ní pẹrẹu ni o. a sì gbọ́ pé ilé ìgbìmọ̀ aṣòfin àti kékeré àti ẹ̀gbọ́n pé táwọn ti House of Rep wọ́n ti tọwọ́ bọ̀ wọ́n ti buwọ́lù ṣùgbọ́n ilé ìgbìmọ̀ aṣòfin àgbà là ń retí báyìí ó gbogbo bíìlì mẹ́rẹ̀ẹ̀rin láì sẹ́kànkù kò yọ kankan lẹ̀. Nigerian tax bill alákọ̀ọ́kọ́, tax administration bill ẹlẹ́ẹ̀kejì, revenue tax board bill ẹlẹ́ẹ̀kẹta, Nigeria revenue service establishment bill. wọ́n ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin báyìí náà ti ṣetán láti buwọ́lù o. wọ́n ní kò sí dílé mọ́ o. wọ́n ní ọ̀nà ti là pérégede ojúmọ́ yẹ là pérégede. wọ́n sáà ní kẹ́ mọ́ retí o mọ̀ ọmọ yẹ kẹ́ mọ̀ san o tó bá ti dòfin. ẹlẹ́ẹ̀kejì ń bẹ yá lọ́dọ̀ Àtíkù níbi tí ó ti ń gba ààrẹ Tinubu nímọ̀ràn mú ló ti ẹ̀dá ó ń gbà wọ́n mọ̀ràn ní kì í ṣe kó tún slam wọn torí ó máa ń fi gbogbo ìgbà slam wọn ni. ibẹ̀ láti gbọ́ tí Àtíkù sọ wípé káàrẹ Tinubu kí wọ́n lè change gbogbo escalade wọn. mo ní escalade ní lóòótọ́ o. Amẹ́ríkà kọ́ ló ń ṣe escalade yẹn àwọn mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ ńláńlá yẹn. ó ní ìgbà kan ti propose tán sì ti fẹ́ bẹ̀rẹ̀ Nigerian first policy náà fẹ́ bẹ̀rẹ̀ bíi Amẹ́ríkà lánàá. ó ní gbogbo mọ́tò tí ààrẹ Tinubu ń lò pátápátá tó jẹ́ ti Amẹ́ríkà tàbí tó jẹ́ ti brand ibòmí ìbáà ṣe Chinese ó ní kí gbogbo ẹ̀ka ìjọba náà bá fẹ́ ṣe àbòsí. mo níṣẹ́ yìí náà fọwọ́ sí ó tọ́ ni àwa náà fọwọ́ sí. innocent motor wà ń bì kán rè mọ́ lo innocent motor náà ṣe bulletproof sẹ́rù ń bọ̀ ni. tọ́mọ bẹ̀rù èwo ni àbí ẹ̀ ń bá dámọ̀ràn nǹkan kó náà fi rẹ̀ ẹ̀sẹ̀ sample kò jù bá náà lọ bá sì máa gbé aeroplane náà kán sí kán gbé eléyìí tó jẹ́ ti Nàìjíríà o. sí Nàìjíríà ń ṣe jẹ́ èyí tí nǹkan tí Nàìjíríà bá ń ṣe kán sì bẹ̀rẹ̀ lórí ìyẹn náà kán bẹ̀rẹ̀ lórí tí Nàìjíríà bá ń ṣe. ìyẹn Àtíkù ló sọ bẹ́ẹ̀ náà Àtíkù tún gbóhùn sókè ó sọ̀rọ̀ lòdì sí Bwala tó jẹ́ agbẹnusọ rẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ agbẹnusọ ààrẹ Tinubu. kí ni wọ́n wá sọ débẹ̀ kí ni fàǹfà tàn fàdíbẹ̀ tó fi ń sọ fún Bwala wípé kò lẹ́nu láti advice òun. níbi tí Àtíkù tó ti ganu sí máìkì lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tó sọ wípé ó ń jọ bí ẹni wípé orí Àtíkù kì í ṣe orí ààrẹ. mo mọ̀ ṣe rí nígbà tí ààrẹ Tinubu ti employ Bwala ni mo ti mọ̀ wípé wọ́n ń wá trouble. wọ́n fẹ́ fi get back at Àtíkù ni torí Bwala náà ti ganu sí máìkì dáadáa. ẹ wá wọ̀rọ̀ tí Bwala ń lọ ní ìsìn sí ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ tó ti jẹ tó ti bá mu tó ti bá jẹ ẹyẹlé rẹ̀ ti bá Àtíkù jẹ ó ti bá Àtíkù mu ó wá dọjọ́ ó yẹrí wá ń sọ fúnga rẹ̀ ní ìsìn lẹ́yìn tó ti tẹ̀lé tí ìsọdún mẹ́rin tí ìsọdún mẹ́jọ tó ti sanwó oṣù rẹ̀ tó sì ń ṣe takuntakun tó ń sọ̀rọ̀ ńgbà náà tó ń gbèjà rẹ̀ ó ṣe wà mọ́ ní ìsìn wípé orí rẹ̀ yìí ṣe orí ààrẹ ó ṣe mọ́ àkọsẹ̀jáyé rẹ̀ ilé ìní agbára o. ó sọ àwọn òbí tó ti sọ wá fún yín ṣùgbọ́n ẹjá kọ́kọ́ sọ èsì tí Àtíkù fún kí wá sàtíkù gangan ló ganu sí máìkì torí Àtíkù náà tún ti ní agbẹnusọ míì ó ti wá ganu sí máìkì ní ìsinyìí ó ló wá ń dá Bwala lóhùn wípé bí Àtíkù bá máa ṣe ààrẹ kò ní ìdí validation rẹ̀ àwọn ò ní ìdí pé bóyá orí tiẹ̀ gan tí bóyá àwọn orí tútù orí gbígbẹ tí Àtíkù ń kó kiri bí irú tiẹ̀ yìí náà ni ò jẹ́ kí Àtíkù tètè rọ̀ náà lọ́mọ ní wọ́n ga o. ó ní I don't need validation from political opportunists. Àtíkù replies Bwala látẹnu agbẹnusọ rẹ̀. Bwala sì sọ fún wa ńgbà náà wípé Àtíkù mọ̀ sí bóun ṣe cross carpet sọ́dọ̀ ààrẹ Tinubu pé nígbà tó ń fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu ń sọ fún kí ló wá dé tó wá jẹ́ pé wọ́n wá rán sátìkù ní ìsìn kò sì lè yẹsẹ́ àfi bí ó bá fẹ́ kán sáàkì òun ni ó kọ iṣẹ́ kó yóò ti tì wípé bọ̀dà bá yọ̀ ọ̀nà nígbà yìí ní kẹ́rì sọ̀rọ̀ sátìkù eléyìí ó lé o ààrẹ Tinubu ẹ̀fà ẹ̀sà ń gbájà lẹ̀ mo ti ń wò náà tó máa rẹ̀ rèé gbàgbé ẹ̀rí tí ààrẹ ó fojú kinní náà ṣe
tó ní gbogbo ògbẹ́ tó yà á lẹ̀ yóò fọwọ́ ara rẹ̀ kó ìyẹn ọmọ kiri ẹnu ọjọ́ mẹ́ta yìí kàn ń post fídíò ààrẹ Tinubu ni wọ́n fòun náà ṣe wọ́n fòun ṣe ṣùgbọ́n ẹ̀rí gbogbo ìbí tó ti bì í lẹ̀ yóò fẹnu mọ tí ọmọ kiri sọ ń pa ààrẹ Tinubu ni ẹ̀rí iṣẹ́ tán máa rán bóyá yóò wá fi tẹrú jẹ yóò fi tọmọ jẹ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Bwala bó ṣe Islam ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ tó ní orí rẹ̀ kò yin orí president ọ̀rọ̀ ńlá wọ́n sáfẹ́ kí ìgúnpá Àtìkù kó ga ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. You see, if I have the opportunity to meet him face to face, what I would tell him is just this. Your Excellency, Alhaji Atiku Abubakar, you have to believe in destiny. God giveth power to whomsoever he chooses. And it seems from the facts on ground, it may not have been the will of God for you to govern Nigeria. There are many other ways you can contribute. And since you have been a friend to President-Bwala Tinubu for many years, come together and bring your contribution towards the Nigeria that both of you wanted to create for the Nigerian people, so that your legacy will be that in your political dying days, you will be able to achieve some of your dreams, albeit through your friend. But if he insists that he wants to run and he wants to become the president, as we are already seeing it playing out, his political ending might not be as palatable as he's thinking, because right now, from his political family, he has lost substantial people, probably 60 to 70%. And now a younger generation under him felt that it is their turn and their right to also run. And for some time now, with all the talks, they have not backed down or back away from their ambition. And they don't look like they are going to back away anytime soon. And then the conversation with Peter Obi will be making the biggest mistake of his life to now come together under the agreement he will be a running mate, because all of the people you are hearing obedient had only one contract with Peter Obi, that he will run for the president. The minute Peter Obi drops the idea of running for president himself, I can guarantee you he will lose majority of the people that are following him. This is without taking away the fact that Peter Obi himself may not be comfortable in that arrangement. Who else in that political cycle that has the political gravitas more than Hausa-Adebowale Tinubu? Let's leave joke aside. Who that has political gravitas? Because most of them are proteges of Hausa-Adebowale Tinubu. A man who won election when all the forces are against him will now lose election when he's in power. When you have the opportunity to deliver on good governance, you have opportunity to stretch your hand and make it a national consensus, as he's doing. But those who are close watchers of events and activities and are not moved by emotions will see signs that indicate that the coalition is dead on arrival. And what are those signs? Governors on the platforms of their parties are joining us. Senators are joining us. Everywhere where they think they have those strong structures, the people are coming under the tutelage of President-Bwala Tinubu, because President-Bwala Tinubu may not be perfect. He may make mistake. But one fact is clear. His head and his heart is right, and there is no politician alive today that has political gravitas to gather people as much as President-Bwala Tinubu. We are not bothered. Sẹ́yìn náà ti gbọ́ gbogbo permutation, gbogbo calculation tí agbẹnusọ Àtìkù tẹ́lẹ̀ tó ti wá di agbẹnusọ ààrẹ Tinubu báyìí yóò gbé fọ́ba. Yóò fọn re ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ ní ó ti di X. Ó dàbí oríyàlé kọ̀yàwó àbí oríyàwó kọ̀yàlé. Wọ́n sì ti gbàgbé pé pàṣán tá a fi na ìyàlé ó ń bẹ lájà fún ìyàwó, ó ń lọ̀rọ̀ Bwala. Ọ̀gá rẹ̀ tó ti bàjẹ́ tó ti bá mu, ẹyẹ ilé rẹ̀ bónílé jẹ bónílé mu tán, ó ṣẹ̀ wá ń sọ wípé kàríà ọ̀gá àwọn ti kú, ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ jàre, kàríà rẹ̀ ti kú. Ààrẹ Tinubu náà sì rí inú wọn mọ̀ dùn pé ó ń ṣe agbẹnusọ àwọn wọn ní mọ̀ pé bó bá dọ̀la tó bá tún rẹ́ lómi yóò tún sọ fún irú ohun tó ń pè ní ìsìn fún Àtìkù, yóò pè fáàrẹ. Imagine kó mọ sọ wípé destiny rẹ̀ kò bá orí rẹ̀ ò bá presidency mu. Lóòótọ́ ó ṣe calculation dáadáa pẹ̀lú coalition tí Àtìkù náà lé kiri pẹ̀lú Òbí. Ó sì sọ ó ní bí Òbí bá fi lè rèé ṣe igbákejì Àtìkù, ó ní kárí àti ẹ̀ náà ti tanu. Gbogbo àwọn èèyàn tí ń tẹ̀lé kiri nítorí tí ẹ̀ pẹ́sẹ́nà orúkọ rẹ̀ náà ṣe ń tẹ̀lé. Tán bá rí pé ó wá lọ ṣe igbákejì wọn ní tẹ̀lé o. Àtìkù yóò fìdí rẹmi. Àtìkù náà ti dáhùn o látẹnu agbẹnusọ rẹ̀ tó wà ń bẹ ní ìsìn. Ṣùgbọ́n só yẹ kí Àtìkù tún trust èèyàn kankan mọ́ gẹ́gẹ́ bí agbẹnusọ. Owó ni gbogbo wọn ń rí, ẹsìn mọ̀ pé wọ́n sọ̀rọ̀ sí bọ̀dà Adélémọ̀ wọ́n dùn náà lẹ́nujọ́ mẹ́ta yìí. Bọ̀dà Lérè Ọláyínká ó ní wọ́n ti gbowó, wọ́n náà gbà ju 500 million lọ. Náà ṣe ń sẹnu bébébé tán sọ̀rọ̀ Àtìkù káàkiri gbogbo àwọn náà sì dára ICV. Gbọ́ gbogbo ohun tí Òsì Ọ̀mọ̀lẹ̀ náà sọ nípa ara ICV lẹ́yìn fídíò yìí.
lọ́rọ̀ kan ó ní Destiny ọ̀gá àwọn tẹ́lẹ̀ jàre bó lèmi náà ṣe ń ṣe mistake yìí ó ní Destiny Atiku kákú pè lórúkọ rẹ̀ kálàjálẹ̀ ó ní Destiny rẹ̀ ó ní kò rọ̀ mọ́ presidency o ó lọ́jọ́ ti lọ lórí rẹ̀ ó ní kò sí táìmù mọ́ kò sí àpò mọ́ ó ní kó rè resign kó rè retire tàbí kó wá tètè darapọ̀ mọ́ moving train òun náà pé àyè wà o ó lè defect o ẹ sì ti gbọ́ lẹ́nu Bọ̀dá Báyọ̀ náà pé the plenty the merrier bọ́n bá ṣe pọ̀ tó náà ni pati wọn ó ṣe dùn tó pé káwọn èèyàn máa bọ̀ gbogbo Nàìjíríà bá fẹ́ di APC gan ààyè wà mú ní ẹ̀ẹ́rọ́gò láìwọ́sẹ̀lẹ̀. bẹ́ẹ̀ náà ló tún mẹ́nu bà ó ní nínú gbogbo àwọn tó ń sáré kiri tó ń forí lu orí ó ní kò sí Àtàtìkó àtòbí ó ní kò sí èyí tí ó lè win ní ààrẹ ó ní kò sí best candidate inú wọn ó nítorí wípé ààrẹ tí ò sí lórí ipò ní 2023 pé ó win ní presidency pé nísìn tó wà lórí ipò ní ìsìn tó jẹ́ incumbent pé gbà tó wá rí wípé ọ̀rọ̀ tó ń sọ yẹn ó mọ̀ lè máa jọ lọ́kàn àwọn èèyàn bí ẹni wípé wọ́n lè fẹ́ fi incumbency ṣe mọ̀gòmọ̀gó ló wá sáré yí wípé ààrẹ tó jẹ́ incumbent wọ́n sà ń ṣiṣẹ́ dáadáa àwọn ọmọ Nàìjíríà ti rí sí ọwọ́ wọn nídìí èyí àwọn olóṣèlú ọgbọ́n ejò ọgbọ́n burúkú ọgbọ́n àrékérekè ló wà nù agbárí wọn wọ́n bá sí orí wọn bí gbogbo ọpọlọ bá ń funfun èmi ò lérò pé tí wọ́n lè funfun. ó dá òwe káàbọ̀ padà ẹjá kò lórí ìyẹn òwe ẹjá tún wá dé inú ìròyìn tó jọrú rẹ̀ wọ́n ní ààrẹ Tinubu ò lọ́wọ́ nínú one party system o ẹ mọ́ fi ẹ̀sùn kan ẹni ẹlẹ́ni o ààrẹ Tinubu kọ́ ló fi tipá tí kò kù máwọn èèyàn tó ń defect ó wù wọ́n ní o ó bá wọn lára mu ó bá wọn lẹ́jẹ̀ mu ní o wọ́n ṣe ń defect o wọ́n sì ti rí wípé ilẹ̀ fẹ́ lọ́dọ̀ ààrẹ Tinubu jẹ́ kí n jẹ ní mayo dùn àti wípé wọ́n bá ní connection directly sí ìjọba tó wà lókè wípé gbogbo nǹkan ó ṣe déédéé yóò ṣe mẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀ ibi tí ẹ ti ń lérò wípé yóò kan Fubara náà Fubara oúnjẹ bí ẹni pé ó ní agídí o bóyá ó sì wà strategic about date tó fẹ́ announce pé òun ti join APC jẹ́ agbẹ́wọ̀ lẹ́nu Bọ̀dá Báyọ̀ náà wọ́n ní ẹ mọ́ fi ẹ̀sùn kan ẹni ẹlẹ́ni ààrẹ Tinubu lọ́wọ́ nù one party system wọ́n ní ṣùgbọ́n tí gbogbo Nàìjíríà bá jí láàárọ̀ ọjọ́ kan tó bá ní àwọn fẹ́ darapọ̀ mọ́ APC wọ́n láàyè wà ó yẹ bá ń tẹ̀sí nílé agbára bẹ́ẹ̀ náà láàdọ̀gbọ́n lẹ́yìn tí wọ́n á fi fọ́nrán kan náà hàn yín àkọ́kọ́ tẹ̀tì Bọ̀dá Báyọ̀ sí àwọn àdé ọ̀dọ̀ sí ọmọlẹ̀ náà níbi tó ti ń fi àwọn èèyàn pa mo ní ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe géèmù pátì lélẹ̀ òṣèlú tó kù lélẹ̀ ó wá dọ́gbọ́n ó tún sọ̀rọ̀ sí Arise TV mo ní gbogbo àwọn olóṣèlú yìí ló ní Arise TV sí wọ́n máa ń tẹ méjèèjì sí ní sísẹ̀ntẹ̀lé. If people join your party, the better for that party. They are strengthening you in readiness for the next election. So it's not a matter of people, the APC saying, we are not going to admit you. If people voluntarily join APC, APC will welcome them. APC will welcome defectors at any time to join the party. So that's what you are saying. All these things that people are saying that we are threatening people, we are with EFCC or blackmailing them, there's no truth whatsoever in all those allegations. They're just mere rumors. Our revenue jumping up, getting to very high level, unprecedented in this country. In this first quarter of this year, for instance, this country made 6 trillion naira. First quarter of this year alone, 6 trillion. And they indicate that we're going to record more success in that area. We have recorded balance of payment surplus. The economy is growing. Now, this is for those idle analysts who are worried because in their bedroom tea party, they misled themselves to believing that APC will suffer what PDP has suffered. And so when they heard last week that our state, a former part of Benjamin State, Midwest State, who we voted together for the creation of Midwest State, their Governor Sheriff, and all the leaders here joined APC, these analysts could not sleep because calculations have gone under. Today, when they hear that why they are still deceiving themselves, and I swear that Ashwe cannot give to himself what God did not give him. They are still crying every day. I'm sure by tomorrow, they will hurriedly organize a morning show, and they will be deceiving themselves. What God has put up, no man shall put down.
God put Monday Ugbeni to stand and rescue us. And no man, no television analyst, you can try 24 hours. That will not change what God has. I see them even in their bitterness. When it doesn't suit them, they abuse our judiciary. For some of these guys are not to be serial lawbreakers. They can't even obey traffic laws in Lagos. They use the name of APC governor to threaten workers. I hear when they sue them, they sermonize about morality. They sermonize about rule of law when they lack character. Let me use the opportunity, German. Governor, I know I'm taking a little more time. Ṣé ti rí táwọn olórí yín dà o lórí ọ̀rọ̀ Arise TV wọ́n ráàyè gbẹ̀dì ẹ̀sìn wọ́n ń sọ̀rọ̀ sí Arise TV bí ó ti ẹ̀ dárúkọ gbogbo ayé ló mọ̀ wípé nǹkan bá wí nù gbogbo aláṣì mọ ọdún wo nù láṣẹ àkọ́nù àbí year before tí ìkànnù wọn oníròyìn wọn tó lè gba one way tó kọ́kọ́ fẹ́ mọ́ lòdòjú ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ó sábẹ̀bẹ̀ ẹ wá wo gbogbo ohun tí àwọn olóṣèlú yín mú sọ́kàn wọ́n ráàyè ìranù òun náà fi wá lọ ń ṣe wẹ̀ẹ́dẹ́ fi ń pa wẹ̀ẹ́dẹ́ níbi tó ti ń defect àwọn tẹ́ ẹ fi sí ipò wípé kán mójútó yín ẹ̀wọ̀n àkọọ́lẹ̀ nǹkan fi sọ́kàn ẹ̀wọ̀n tó wà nínú ọkàn wọn kẹ́ ẹ lè mọ̀ wípé wọ́n rò ń pa yín o ẹ̀san wọ́n fẹ́ ránró ní gbogbo ọ̀nà nítorí Arise TV ó sọ̀rọ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n fẹ́ kéèyàn kankan criticize àwọn ó máa ṣe wọ́wọ́ àwọn tẹ́ bára yín Nàìjíríà o. ó dé àwọn ẹ̀ka àbọ̀ padà ẹja sáré tún mú eléyìí mọ́ ìròyìn sáná wọlé ilé ẹjọ́ la gbọ́ wípé wọ́n ti fi òfin de àbúrò ìyàwó Kanu sister in law rẹ̀ mo ní kí ló kàn án ṣebí Kanu ní jẹ́jọ́ wọ́n ní gbogbo wọn jọ kọ́ wọ́n rìn lọ sí ilé ẹjọ́ ni wọ́n ní sẹ́mi gan gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta tí ìyàwó Kanu náà ń ganu sí máìkì tó ń dá sọ̀rọ̀ mu ni tẹ́lẹ̀ ńkọ́ òun náà ó gbèsè yìnyín ọkọ rẹ̀ ní ta ni ó gbèsè lẹ́yìn tẹ́lẹ̀ wọ́n wá sọ mo wá ń béèrè pé kí nìdí tí wọ́n ṣe wá ranjú mọ́ àbúrò ìyàwó rẹ̀ wọ́n ní níbi tí ẹjọ́ ti ń lọ wọ́n ní nìyún bá tan fóònù mo ní yẹ́s kí ló wá ṣe wọn ìtan fóònù ilé ẹjọ́ ni àwọn náà máa ń tan fóònù ṣùgbọ́n ó kàn lọ sórí Facebook ni ló bá ṣe live show mo ní wọn sì ká ó ní wọn ká ó ní ṣùgbọ́n wọ́n ń wò nígboro ayé bóyá ó ti gbàgbé wípé live show àbí live stream lòun ṣe wọ́n bá ta adájọ́ lólobó nílé ẹjọ́ wípé irú ìwọ̀sí wo lélẹ̀ irú ìwọ̀sí gbẹ̀dìyẹn sì wò rè pé kí ló dé tí ẹ gba èèyàn kan láàyè gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹjọ́ tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀ tẹ̀ ń pariwo gbogbo ẹ̀ là ń wò live àwọn ò mọ ta nínú wọn àṣẹwàṣẹbọ̀ wọ́n ṣàka wọ́n níyàwó àbúrò Kanu ni wọ́n bá báànù ẹ̀ mọ́ wà lé ẹjọ́ ìmọ̀ bóyá wọ́n wà báànù gbogbo àwọn tó mú fídíò wọlé mo ní àwọn èèyàn ṣe rí báyìí náà àwọn èèyàn ṣe wọ́n báànù yín pé kẹ́ ẹ mọ́ mú fóònù wọlé ó wá ló sì mọ̀ sí live stream káti ẹ̀ ló ká fọ́nrán yẹn pamọ́ ni tó fẹ́ lò létà tàbí tó ká pamọ́ fún ẹ̀rí ìbádá wọ́n láti báànù ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjá gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn agbẹjọ́rò. The prosecution realized that they couldn't go on because the documents they wanted to rely on were not served on the defense. And indeed, the court doesn't even have copy. So the court agreed to their suggested adjournment for tomorrow so that the documents will be served on the defense. Ó dá ọ̀nà lẹ́ti gbọ́ yẹn o bẹ́ẹ̀ náà ni bí ẹjọ́ Kanu ṣe ń lọ wọ́n ní lánàá wọ́n dá ìgbẹ́jọ́ yẹn dúró díẹ̀ nítorí wípé wọ́n ní dọ́kúmẹ́ǹtì kan tó yẹ kán fi hàn ilé ẹjọ́ ìyẹn ìjọba látọwọ́ DSS àjọ DSS wọ́n ní wọ́n rántí mú wá wọ́n ní wọ́n fáìlì ẹ̀ dáadáa láti fi hàn ilé ẹjọ́ ṣùgbọ́n ẹjọ́ yìí yá báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta ìmọ̀ ní bó ṣe rí nu ó dáa kó mọ̀ yá bẹ́ẹ̀ náà ni ìkan lára àwọn tó ń jẹ́rìí lòdì sí Kanu wọ́n lòun náà wá jáde tó sọ wípé Kanu ń gbé àwọn èèyàn lòdì ó ń incite àwọn èèyàn ó ń ti àwọn èèyàn lòdì sí àwọn ọlọ́pàá pé ara ẹ̀sùn tán fẹ́ fi kàn nù torí ẹ̀ náà ṣe fi ẹ̀sùn terrorism kàn wọ́n ò pé ẹ jẹ́ pé ẹ rè mú Kẹ́mi Badenoch náà nù ṣé bí Kẹ́mi Badenoch náà sọ̀rọ̀ lòdì sáwọn ọlọ́pàá ṣùgbọ́n ẹjẹ́ àmọ́ kọ́gbọ́n nínú gbogbo bí ẹjọ́ Kanu ṣe ń lọ o ẹjẹ́ àmọ́ kọ́gbọ́n ò torí ẹ̀ mo sọ fún mi mo ní Sunday Igboho bàbá wa dáadáa mo ní mò ń study ẹ̀ bí èèyàn bá ń study nǹkan bí ìwé èmi ń study ẹ̀ ni
gbogbo àwọn tó ní kò lọ school kò sí wọn gbọ́n tó Ọlọ́run ọba. Ọjọ́ wo lẹ rí Sunday Igboho tí ó sọ pé ẹ̀rì mọ́ na àwọn ọlọ́pàá tàbí kẹ́ pa wọn, ẹ̀rì mọ́ na àwọn ọlọ́pàá tàbí kẹ́ kọjú ìjà sí wọn? Ọjọ́ wo lẹ gbọ́ tí Sunday Igboho sọ bẹ́ẹ̀ nínú bó ṣe ń wá òmìnira? Ìbéèrè ni mo bí, ọjọ́ wo lẹ gbọ́ tó sọ wípé àwọn ọlọ́pàá yẹn o níbì kan o ẹ̀rì ìdènà dè wọ́n o ẹ̀sìn wọn bí ọ̀sẹ̀ ṣe ń sojú o? Ọjọ́ wo lẹ gbọ́ lẹ́nu rẹ̀ rí? Sọ́ọ̀lẹ́ ni kí ló tí ò sì sọ bẹ́ẹ̀? Ó gbọ́n ni wọ́n èyí èèyàn yìí fi epo para níwájú ẹni tó bá fẹ́ dáná sùn yàn. Bí wọ́n yìí ṣe bẹ́ẹ̀, ọjọ́ wo lẹ gbọ́ tó yìn ṣáìsì àwọn èèyàn rí? Yóò dáa fún bàbá Sunday Igboho, kò jẹ́ káwọn èèyàn kan ti òun ní tìkùtì, torí àwọn kan darapọ̀ mọ́ ìrìn àjò òmìnira tán rán wá láti ti Sunday Igboho, ṣùgbọ́n Ọlọ́run fún lóye ó ní kún ló mọ́ka. Ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dakùn délẹ̀ àmì ilé ìtinú rùn gbogbo, torí ẹ̀ lẹ́sìn máa rí i pé ọmọ jẹyọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ kàn gbọ́ pé èèyàn kan ó ti ṣìwàwù, èèyàn kan ti sókọlọ rẹ̀, èèyàn kan ti dálẹ̀ wọ́n sì kú wọ́n pọ̀ gan-an ní, ṣùgbọ́n Ọlọ́run fún Sunday Igboho lójú ẹ̀mí. Bàbá yẹn Ọlọ́run ní líìdì ẹ̀. Ó dẹjá pò ń bẹ́ o nínú ìròyìn táàmù fi káàdì ti abala sáná wọlé ńlẹ̀ lónìí. Ó ní ti ìròyìn ti World Health Organization tí mo sọ wípé inú abala sáná wọlé ni ó ti jẹyọ ìjọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé èmi ò sọ pé Nàìjíríà wà lára àwọn poor countries lágbàáyé o, ṣùgbọ́n ìwọ tó bá wà Nàìjíríà jọ inú ewu ni Nàìjíríà wà. N tó lè mú WHO World Health Organization lè sọ wípé gbogbo orílẹ̀-èdè tó bá ti wà ní tó bá ti categorize tó fall under poor countries pé life expectancy wọ́n ti dínkù sí àwa tá a wà ń bí life expectancy yóò ní dínkù. Mò ń gbà ládùúrà fún yín ni o, ṣùgbọ́n wọ́n máa ń tán sọ o. Tó o bá ní táwọn èèyàn ń jápa kì í ṣe nítorí owó nìkan o, nítorí àkọ́kọ́ n tó mú àwọn olórí yín sáàkó ń bẹ̀rùn, àwọn olówó yín tán wá ń gba ìlera ètò ìlera nílùú òyìnbó ẹ̀fìyàn sálá kọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé environment gan-an kó tó lè rí eruku ń bì. Ó dẹ́ jẹ́ kọ́kọ́ bìyín ní nǹkan kan, ṣé wọ́n sì ń lo second hand bend and select tó kún bọ̀ sán sì ń lo Nàìjíríà? Mọ́tò ńkọ́ wọ́n sì ń kó wọlé tán ló ń lo òyìnbó tán kó Nàìjíríà. Ìyẹn wá sọ fún mi, ìlú wo ló lè ra tí Nàìjíríà bá lòkù? Àtàsọ o, ìlú wo ló lè ra tí Nàìjíríà bá lòkù? Àti mọ́tò o, àbí wọ́n lo kẹ̀kẹ́ márúwá, ojú ọ̀nà ò dá ní táwọn èèyàn ń fara dà. Ṣé rí stress lásán Nàìjíríà? Kéèyàn wà stressful kó tún wà ní òkùnkùn, kẹfọn tún máa jẹ́ nínú ooru. Ìpayà làwọn èèyàn fi ń gbélé ayé Nàìjíríà ń tán sọ nìyẹn. Ìpayà ojoojúmọ́. Ìwọ̀nba owó tó o bá ní nísìn lọ́ọ̀kì làwọn èèyàn fi ń lówó, lọ́ọ̀kì làwọn èèyàn fi ń lówó lọ́wọ́. Àwọn ní bísínẹ́sì gan kò yẹn mọ́. Ó fẹ́ ra epo ẹ̀mí rẹ̀ ó fẹ́ ẹ̀gbẹ́ nígbà tí ò sí ná. Ìpayà olówó gan nísìn ọmọ tó fi ìpayà travel ní tẹ́lẹ̀ tó jẹ́ wípé àmọ́ travel ẹlòmíì gan mọ́ travel tí ò mọ̀ bí ti ń lọ tó kàn fẹ́ gba expressway kọjá láti jẹ àgbàdo òòjọ́ láti rí bí nǹkan ṣe rí pé kò sẹ́ni tó fẹ́ ṣe mọ́ nítorí ẹ̀ 33 years ogun gbànàgbànà sí gbogbo ayé wà sápò ń bẹ̀ ni. Àwọn ìjọba ò sì gbìyànjú láti enrich bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ pàdé nínú àkójọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ nípa ti UNICEF sọ. Ṣé Nàìjíríà wà náà poorest country? Mi ò mọ̀ ẹ́ mọ̀ dáhùn sọ̀kan yìí. Ó dáa ní rí jù báyìí lọ́nà abala sáná wọlé ní pápá àpẹjẹ invite àyáká àyáwá gbé wa débẹ̀ nínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala kọ́mẹ̀sẹ̀ san àyáwá pápá mọ́fà kó ṣòfò. Wọ́n wá kí káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àti yàwá Debbie Ajewole wọ́n ní precious Ogbeni Bobby mọ́ mi your precious wọ́n ní ẹ kú iṣẹ́ o thank you again for the beautiful orin àdúrà wa o
wow ní o kì í ṣe wow àdúrà gbà wá mí o. I am concerned is very dark man being used as political bait or diversion for people to forget their sufferings. Focus seems to be changing from ebi ń pa wá to free VDM. Gbogbo ẹ̀ ló bá wọn bí ìkúnlẹ̀ pààrọ̀ Nàìjíríà. At Olóyèdè Abi wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ mò ń jẹ́ yín o ibà pàpà parada jẹ́ kí àyà bá wa lọ sí ọ̀dọ̀ Olódòdẹ kó jọ̀wọ́ lo executive order láti lè buwọ́ lu referendum fún òmìnira àwa ọmọ káàárọ̀ òjíire Yorùbá nation ní kíákíá. Bá mi wọ́n mọ̀ ní referendum wà nínú òfin wọ́n mọ̀ bò mọ́lẹ̀ ni mo mọ̀ gbọ́ pé referendum wà wọ́n bò mọ́lẹ̀ ni o. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ìyàwó Tinúọlá Fòsì wọ́n ní bye bye to Nigeria Ogbeni Bobby Nigeria cannot come back the same way welcome to Yorùbá nation no going back wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí àwọn kò nǹkan panu sí ẹgẹ́ẹ̀tì ẹ̀. Mọ́ọ̀mí àárín adé ló kàn wọ́n ní ẹ̀ lo Mr. Bobby mọ́ọ̀mí mò ń jẹ́ wọ́n ní Ọlọ́run o Natasha ẹ ṣeun o step down is not enough. Ó sí ìgbàwò ni o wọ́n ní kí àpàdé ò sígbàwò ọ̀gbẹ̀rì sígbàwò wọ́n ní ẹkún sẹ́wọ̀n tẹ lọ́ọ̀bù sí aláti USA. Ẹjẹ́ lọ sọ́dọ̀ mọ́ọ̀mí Dorcas Odolúwatúnmiṣe wọ́n ní Tinubu fẹnu ara rẹ̀ sọ pé òun ná 36 billion kí Buhari lè jẹ president ní 2015 ṣé lóòótọ́ wọn ò tí ì rí fídíò yẹn o. Nínú owó yẹn ni wọ́n ti kó Fúlàní wọlé láti wá dìbò fún Buhari nítorí náà àwọn ọba àti Tinubu kò lè fọwọ́ sí ètò ààbò nílẹ̀ Yorùbá wa Yorùbá ní kí á gbáradì fún ààbò ara wa o. From Providence, Rhode Island mọ́ mi mo ti bá yín fi allegedly sí ṣùgbọ́n inú mi ó dùn láti rí fọ́nrán bíi tí Tinubu ti sọ bẹ́ẹ̀ o. Ẹ̀bẹ̀ náà ni mọ́mí Dorcas Kazeem wọ́n ní ó bọ̀bí ẹkú iṣẹ́ gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn wọn Nàìjíríà yẹn mọ̀ gbà ládùúrà kí Nàìjíríà ṣẹlẹ̀ sí wọn èmi náà ti gbà lónìí nínú ìròyìn ẹ̀ bá ń bẹ̀ tàbí sí ẹbí wọn tó súnmọ́ wọn Yorùbá nation ó yá máa bọ̀ ní kíákíá ire o. Wọ́n kó àwọn fúrúùtù ni mò ń wò yìí fragola ni mò ń wò fragola là mọ̀ pé lọ́dọ̀ àwọn tẹ́lọ̀fù sí àwọn fi nǹkan panu sí mọ́ọ̀mí Christiana Sheba tí mo mọ́ fi kún ìsẹ́yìn ọkọ wọn Queen Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ọmọ ìlú wa yìí o. Wọ́n ní ọkọ gbogbo àwa arúgbó àti omidan Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn yìí o Yorùbá nation tètè dé o Yorùbá nation going back Mama Sheba Minnesota USA wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan pàánù sí yọba fún ìmọ̀ mi o. Àmì Akínyẹmí ò ní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó kú iṣẹ́ o àní wára wa tì ọ̀rọ̀ Yorùbá nílò àdúrà torí àmì o torí ẹnikẹ́ni tó bá ti dépò iwájú kí ìrántí àwọn ọmọ ẹ̀yìn wọn mọ́ bẹ̀rẹ̀ láti orí àwọn oníṣẹ́ ọwọ́ onímọ́tò ìyálọ́jà ọmọ onílé mélòó ni àwọn ọba wa àwọn olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wọ̀nyí ọ̀tá òtítọ́ ni wọ́n gbogbo àwọn ọba wa wọn ò lè sọ̀rọ̀ mẹ̀kúnnù lẹ́fẹ́ kọ́ mo ti bá yín parí ẹ̀ ló máa jà fún Yorùbá nation kí Ọlọ́run jà fún wa Ọlọ́run ni ó jà fún wa mo láìbẹ̀ẹ́ ṣe parí ẹ̀hún. Bẹ́ẹ̀ náà ni ìyáàfin Fáláyé wọ́n ní ààyè àti Bobby ẹ jẹ́ kí a gbàdúrà o ẹ̀díjú kí Olúwa yà wá yabìlì sí àmì o ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògo jájì over kó wọnú ilé ìwá kó wọ Yorùbá nation wa no Sharia na land Yorùbá nation no going back. Tẹ lọ́ọ̀fù sí a láti Canada lọ́ọ̀fù ipò rẹpẹtẹ. Mọ́ọ̀mí Ọlápéjú Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbáṣojú abẹ níkò nígbà tí ẹni kí gómìnà Benue fi ipò sílẹ̀ tí kò bá lè ṣe ààbò lórí àwọn ará ìlú rẹ̀ kó tó kan gómìnà ẹ sọ fún pírẹsidẹ́ǹtì náà kó fipò sílẹ̀ tí kò bá lè dáàbò bo ọmọ Nàìjíríà Yorùbá nation going back from Chicago wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn búṣẹ́rìn òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀jàre gbogbo wọn ná lọ́wọ́ ń bẹ̀. At Captain Mike Adesanya bá mi mọ̀ tó jọ́ mẹ́ta ṣùgbọ́n mẹ́sẹ̀gì yìí gùn 5 lines lákàmbẹ̀ wọ́n ní OB I say to you that you are doing fine and great job kudos to you it's long I have made comment but may I ask one question lóòótọ́ ni àwa náà àti mí sí wọ́n ní Bodilon Master said he wants Nigeria to return back to local content. Does he ready to do the necessary when a citizen invents on a product? Are they ready to develop it? Mi ò rò bẹ́ẹ̀ àìmọye àwọn ọmọ wa ni wọ́n invent àwọn nǹkan àwòmọ́jú lẹ́dí yẹn ń wo àgbàdo onúgbò náà ń fi àwọn ọmọ yẹn ṣe wọ́n sì ń waste talent wọn. At Ọlárẹ̀wájú Adéọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wa débẹ̀ àyà Atiku yóò má jẹ́ kí ẹ̀mí mú ọ o great job rain is falling here in Texas too much love yóò dá fún ìbá mi kò ní gbòdì lára wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àtìyá mi mẹ́bẹ̀ Lakínbọ̀bọ̀ láwọn ní one magistrate rán Fúlàní kan ní ẹ̀wọ̀n ọdún 10 torí àwọn màálù ẹ̀bà oko àgbàdo jẹ́ tí a bá tú iṣu dé ìsàlẹ̀ kòkò ìbò 1993 tó gbé MKO
Abiola wọlé nìkan ló clean. Àwọn yòókù ńkọ́ wọ́n dẹ̀tí. At Shekina Glorious Voice wọ́n ní Yaya Bello ti fún ní owó olè. Mo bá yín fi allegedly sí. At Ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà ni mọ́ mi ní ibà kùndùs ibà confam ẹ̀kọ́ tó send ẹ̀ orí obìnrin tó ń bú VDM nítorí Yaya Bello ti burú ó bu ògiri gan. Ṣé ní Nàìjíríà tó ní àbí pé kì í ṣe ibẹ̀ láti dàgbà gbogbo ọ̀nà la fi gbádùn ńgbà náà Yorùbá nation náà no going back wọ́n tẹ love sí àwọn kò nǹkan panu sí. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Grace olùṣòótọ́ wọn níbẹ̀ ni kí àpábí ó bọ́ sí apá kan kí ó jogun omi gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn án ẹ má bá ń kọ́ dáadáa o. Wọ́n ní ṣé tí Natasha bá ń parọ́ mọ́ àpábí ṣé àwọn tí wọ́n jìjọ ṣe jìbìtì fi sípò náà tó ń parọ́ ní olórí bí ẹyẹ àti yá mi títí láyọ̀ wọ́n ní kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò ṣe ọ ní nǹkan àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni Olúwa yóò dá ní ẹ̀bi o àmì o ẹ túnbọ̀ máa kọrin ẹ̀mí o mò ń gbádùn rẹ̀ gan agbára dá padà Olúwa ti gbé wọ̀ ní o ẹ ò ní sí ọ̀rọ̀ sọ wà mí lórúkọ Jésù àmì o ìjìnlẹ̀ àdúrà mo gbádùn rẹ̀ àdúrà ti gbà lórí mi. Ẹjá lọ́rọ̀ bá mi Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Àyà ibà sáma gbé wa débẹ̀ always yọ̀dà fún ibà mi Ọlọ́run á máa bá yín ṣe àmì ìròyìn tó máa di wàhálà Ọlọ́run á bá yín dànù sí inú odò tó ń sàn àmì o. I said it sometimes ago that majority of Nigeria leaders are ọ̀daràn acting their crimes in Nigeria crime scenes. Wọ́n ti sọ di fíìmù àgbéléwò. Should any Nigeria leaders find wanting be told to do the needful? Yorùbá nation no going back. Ìyá mi ìyá Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà all rounder ẹ̀sìn wọ́n bú sẹ́rìn ó yá o eré ẹ̀mí ẹ̀fẹ́ fàmì wọ̀ sẹ́nu já èlò wọ́n bú síjó wọ́n bú sẹ́rìn bẹ́ẹ̀ náà ni olùgbàlà gbà wá ó gbé wa lórúkọ Jésù méjèèjì the same thing nothing do you wọn kì í pohùn mágogo lẹ́nu ire o ẹ̀sìn ọmọ mi yọ̀dà fún yín. Àtọ́lábọ̀dé Ọlájúmọ̀ ọmọ mi Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ̀yin náà bá wọn fi ẹ̀yìn àwọn marketers balẹ̀ ẹ jẹ́wọ́ ẹ mọ̀ pé mi ò ní parọ́ tí n bá ṣe ń sọ fún yín n ò bá marketers sùn rè ṣùgbọ́n mo mọ àwọn kú tí mo rí wọn mọ́ létà tí mo sì mọjọ́ tí wọ́n mákẹ́ẹ̀tì dọ́dọ̀ wọn mo wá ń bi ọ̀nkú yẹn pé ìgbówó lẹ́dọ̀ rẹ̀ ọ̀nkú ní àbí nǹkan sórí rẹ̀ ni. Ìyá mi Stella Òdèlè wọ́n ní wọ́n bú sẹ́rìn Ọ̀gbẹ́ni Bobby ẹ̀dá níyín o ṣé tí ẹ̀mí bá bà léyìn ta ló máa ka ìròyìn tó kù wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀yin lẹ́tùmí lára láti ẹ lè tùmí lára láti ibi tẹ́ ẹ wá wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn inú Yorùbá nation lèmi máa ti lò yín ẹ múra lẹ̀ kò sẹ́rí ẹ̀mí ò jìnnà sẹ́mi ẹ lè túra fún mi mo mọ ìyá mi kan o ẹlẹ́mi àtàríran wọ́n túra fún ọ kíbi tó bá lórí fóònù. Ẹjá lọ́dọ̀ mọ́ mi Nick Seligans wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi olóríire mọ́ mi olóríire lẹ́yìn náà àti gbogbo ọmọ tó tara yín jáde wọ́n ní ẹ jẹ́ kí Bọ́lá Tinubu fi àpẹẹrẹ lélẹ̀ nípa pé kí ó lọ máa gba ìtọ́jú ní LUTH Adéọ̀yọ́ bẹ́ẹ̀ náà ní ara local content nù UCH àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Trump kò lọ gba ìtọ́jú ní England kí Tinubu tún iná ẹ̀lẹ́ntíríkì Nàìjíríà ṣe kó má fi mílíọ̀nù 10 ra sólà láti òkè òkun kó pe àwọn Fúlàní lórúkọ tó yẹ wọ́n sì ti bọ́n pè wọ́n. USA ti ran ààrẹ Tinubu lọ́wọ́ wọ́n ti rèsì Musan kàn sí sẹ́kọ́ndì Musan. Wọ́n ní kí oúnjẹ lè pọ̀ yẹn kàn sí n tó dáa fáwọn àgbẹ̀ mo ti ka kọjá 5 lines ẹ má bínú mo rí lọ́ọ̀fù tẹ̀ sí àwọn mọ́ mi. At Abe Ayélọ́jà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olódo 10 kọ́bọ̀ kí ló dé tẹ̀ ń pè mí lólódo wọ́n ní reading at midnight before tomorrow exam no more blessing baba wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ wọ́n kó nǹkan pàánù wọ́n kó máàkì lé lọ́wọ́ exam tí mi ò tí ì ṣe ẹ ti máa gẹ your man from Baltimore Maryland yóò dáa fún ìwọ̀n níwáyé tì ẹ wá wo ibi tí mọ́ mi Mòrún Adébọ̀ ti wá tán ti wá fi mí pa wẹ̀ẹ́dẹ́ wá rẹ̀rìn bẹ́ẹ̀ ó dàá mú rí yín o. At Bami Ola-Adewale wọ́n ní will there be a country that works for everyone across the board not minding status not for the jankorikoríkoríkojì òde ní and the offence n ò lérò bẹ́ẹ̀ Yorùbá nation nìkan ló lè work for all tẹrú tọmọ tó lórí tẹlẹ́mù. ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for standing for what is right wọ́n tẹ love wẹ̀síà wọ́n sì ṣẹ́jú sí mi látọ̀ kan.
At Sami Odutayo bá mi ní OB mo fi ọwọ́ sí kí Akpabio fi ipò rẹ̀ sílẹ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn ènìyàn kénìyàn ní Akpabio irú ìwà tí Akpabio wù yìí ìwà ẹranko ni o ṣe ni kí ó fi ipò náà sílẹ̀ kíákíá tàbí kí àwọn DSS tàbí kí àwọn ọlọ́pàá dá sí i sáwọn rè mọ́gà wọn ni number 3 citizen Akpabio mọ̀ ní agbára Nàìjíríà alágbára Nàìjíríà sì rèé wọ́n ìfipò lẹ̀ o bí tàwọn tí lóyìnbó tán máa ń resign. Àtọ́mi Tinapaka wọ́n ní regardless of religion or customs, domestic violence is a serious problem. The husband needs to be held responsible. Ikú can result days later due to internal damage. Senator Natasha cannot show her evidence yet because some witness will miraculously appear to contradict her. She should reveal her evidence on court day. Bobby, wọ́n tẹ love sí mọ́símọ́ tẹ love alárabàrà wọ́n bá ń kó flower mi lé. At Oyeyemi Salau mọ́ mi ní ọmọkùn mẹ́kọ̀ọ́ ní ọmọbìnrin yẹn kò sí ọpọlọ lórí ẹ̀ bó ti wù kó mọ ẹni tó ń gbèjà yàyà. At Folake with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby má dá sí ọ̀rọ̀ ẹlẹ́yà o kí wọ́n lọ sí sẹ̀ríà court nílọrin kí wọ́n lọ gba ìdájọ́ lórí ọ̀rọ̀ VDM obìnrin tí ó sọ̀rọ̀ nípa VDM ìdájọ́ VDM yàtọ̀ sí ti Yàyà Bello wọ́n fẹ̀sùn olè kan ní VDM kò jalè olótìtọ́ ìlú ní ìkà ìlú Ọlọ́run yóò sì kó VDM yọ nínú wàhálà náà àmín. Mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ní ìbá ìfẹsowápọ̀ ẹ̀kọ́ àsìkò yìí o mọ́ mi mò ń kí yín o bóun wẹ́dà lọ́dọ̀ yín ẹ jọ̀wọ́ ọ̀rọ̀ Trump ti kọjá wérewère o kò ní fún ẹnikẹ́ni lówó láti padà sí orílẹ̀-èdè rẹ̀ o fẹ́ fi ọgbọ́n mú ẹ mọ̀ dáadáa ìwà ó fún níwàálẹ̀ Yorùbá nation no going back ẹ máa tẹ̀síwájú àjọ ń tẹ̀ ìwájú ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọ́n bá ń fi nǹkan panu dá láàrin mo mọ̀ wá ara lé mi mọ̀ wá Trump at floodgate of heaven not late jù wọ́n ní túra mọ̀láìkà àwọn tán tù mí lára lánàá rí mọ́mí Grace olùṣòótọ́ wọ́n ní èrè ẹ̀mí ya mú fẹ́ lọ bá wọn ṣe ó yá èrè tí yá àwọn náà pàtẹ́wọ́ ẹ̀mí. Bá mi ò rí ìsorí ọlá wọn ní ibà pọ́tébù ẹnu àwọn ọba wa kò lè kò torí gbogbo wọn ló ní màálù lọ́dọ̀ àwọn Fúlàní àti wípé ẹni tó mọ òótọ́ kò pọ̀ nínú wọn ilẹ̀ gbígbà nìkan ni wọ́n ń lé kiri Oriola Reese from Dallas, Texas. Bá mi ò tọ́ lè sọ òótọ́ ni tí Yorùbá fi mọ tán fi ń rò pé kò sọba ńlẹ̀ Yorùbá nù torí kálọ́ba wà ní àmọ́ pàtàkì wọn ẹ kàn sọ ẹ̀yin èèyàn mi ẹ já fúnra wa lásàìmẹ́ǹt kí ni pàtàkì ọba kì í ṣe eléyìí tó wà lórí ìwé o nípa ìhùwàsí wọn báyìí nílẹ̀ Yorùbá kí ni pàtàkì wọn fún wa. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ó yẹ kí Tinubu rí comedian yìí o wọ́n bú sẹ́rìn ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn ó ga o ẹ̀rí ó pa á lẹ́rìn lánàá Tinubu mọ́ bá sẹ́rẹ̀ lọ ó ga. Mọ́mí Elena Oyenubi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo obìnrin tí ọkọ bá ti ń lù nílùkulù tètè mú eré o ìyẹn 20 ọdún ní ọ̀rọ̀ Akpabio ó máa ń gbóná fẹlifẹli a sì máa jóyàn lọ́wọ́ ìyẹn tó bá sì jóyàn lọ́wọ́ yóò bu ahọ́n bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹni alèmúlà ńlẹ̀dì mọ́ Yàyà Bello ń rìn bí ó ti wù VDM olùrànlọ́wọ́ aláìní EFCC aláìní tìjú the whole world is watching a máa dé ilẹ̀ ìlérí lágbára Ọlọ́run láìpẹ́ ẹ bá ń fi sí ẹ mọ̀ jẹ́ àdá àkó sí Yorùbá nation la fẹ́ DFW Texas wọn ti ń jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n wọn Texas ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi mo súnmọ́ ọlá olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ṣé PMO olódó délé tẹ̀lé òfin tó ṣe yìí gbogbo ọba wa olóṣèlú ni wọ́n àwọn alágbára mámèrò bá ọlẹ́ni Yorùbá pè wọ́n ní kí Ọlọ́run wà pẹ̀lú Bobby àyà àti àwa olólùfẹ́ Bobby àmì o Yorùbá nation la fẹ́ ó dára wọn tẹ lọ́ọ̀fù sí wọn kó nǹkan pàánù sí i nígbà tá a dọ́dọ̀ bá mi Prince Aládésanmí Àgàgù wọ́n ní Bobby ó ga jù ẹgbà láàyè kí n tún orúkọ wọn pè wọ́n Prince Aládésanmí Àgàgù mo pè lẹ́ẹ̀kan wọ́n ní Bobby irọ́ bọ́n ṣe pé kọ́hún wọ́n ní Bobby nígbà tí èèyàn bá ń ṣáìtì èèyàn Bobby come on Bobby ṣe stadium láwà ọ̀rọ̀ yín yé mi wọ́n mọ́ translate gbogbo kọ́mẹ́ntì yín ni ọkàn tẹ́ fi kọ́ ni mo máa fẹ́ wọ
inú kárátà tẹ́ fi kọ́. At Michael Junior mọ́ mi ní èmi ní Tóyìn ìyá Michael also known as hallelujah ibà gbọ́ má bí wọ́n mò ń jẹ́ yín ṣe rí GTV alábòsí ni wọ́n ìkàdẹ ni wọ́n àwọn ni wọ́n pe EFCC is very dark man. Ṣé bí airport ló yẹ kí wọ́n ti mú èmi gan lọ gba owó nínú GT Bank. Ṣé ti move account yín tó rọ́pọ̀lọpọ̀ ló lọ́wọ́ move ẹ̀. Àti Yétúndé Àrẹ̀mú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ wa jọ ń ṣe ni o kí ló ń ṣe obìnrin yìí tó ń ṣe ẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ lára VDM bóyá o ti jẹun yó lára Yàyà Bello ọ̀rọ̀ yẹn ò jọ ara wọn rárá. Yàyà Bello fìyà jẹ àwọn ará Kogi gan ni o allegedly yóò dà fún yín. Yorùbá nation no going back wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan panu lé ṣùgbọ́n àwọn ará Kogi kan náà ebi ṣẹ́jú wọn náà ṣe ń jáde tán ní ṣe bówó Kogi ló kó jẹ kì í ṣowó wa. At Ọlábísí Adéjùmọ̀ wọ́n ní ẹ̀ka àsán o ẹ̀ka àsán mọ̀ ẹ̀ka àsán sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ohun tí ẹ̀mí mímọ́ mọ́mọ́ wa yọ̀ọ̀dà fún ẹ̀ka àsán mọ̀ ni o mọ́mọ́ wa tán ní ẹ̀mí mímọ́ rán àwọn sí Yorùbá nation wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ ká ni o. Wọ́n ní ẹ̀ka àsán Ọ̀gbẹ́ni Bobby ohun tí ẹ̀mí mímọ́ bá mi sọ lórí rally tó ń bọ̀ ni wípé tí a bá lè rẹ ara wa sílẹ̀ níwájú Olúwa Kíróníkù kejì orí keje ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 15 bí wọ́n sì ṣe ń kiri ni wọ́n máa gbàdúrà nínú ọkàn wọn wípé Ọlọ́run ṣàánú fún wa mú wa jáde ní ilẹ̀ Nàìjíríà ilẹ̀ Íjíbítì ní orúkọ Jésù kí ọ̀rọ̀ yìí lè dé ọ̀dọ̀ àwọn aṣíwájú wa nínú rally tó ń bọ̀ yìí yóò dáa fún yín Ọlọ́run ò farapamọ́ jẹ wá ń yà ṣé ẹ ti gbọ́ o Ọlọ́run ó ránṣẹ́ sí wa o. Adùn ṣe bí ń tọ́lọ̀ ń lọ́wọ́ sí kò ní àárẹ̀ gbẹ́bọ sórí ìta kò ní àárẹ̀ mọ́ gbàwẹ̀ ó ní kárẹ̀ra wa lẹ̀ gbogbo rally tí ń bọ̀ yìí wọ́n ti sọ èdè tá a mọ̀ pé o kọ́lọ́ mú wa jáde ní Nàìjíríà ilẹ̀ Íjíbítì ní orúkọ Jésù Olúwa wa àmì ẹ ṣeun o màmá mi yọ̀ọ̀dà fún yín o ẹ mọ̀ wá jẹ́ ó mọ̀ ń bì nìkan o ẹ gba ọ̀dọ̀ àwọn ará mi yòókù lọ lábẹ́ kọ́mẹ́ǹtì wọn tàbí tó bá ń ṣe live show ẹ jẹ́ kán mọ̀. Bá mi Martin Adébọ̀wálé wọ́n ní sick Kogi lady supporting our oppressor wọ́n pọ̀ Nàìjíríà aninilára wọn náà mọ̀ gbèsè lẹ́yìn. At Prince Tunde Adebolu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby I was 10 years old in our independence year. Bami, wow. In the 60s, we enjoyed public water, pipes near homes, constant street light, and received free books and school uniforms. Bàbá kan ti ẹ̀ sọ wípé bàbá náà ti wọ 92 years nísìn wọ́n sọ owó gbádùn táwọn gbádùn láyé ìgbà wọn. ẹjẹ́ àdọ́dọ̀ bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá kò sí èèyàn kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà current affairs news wọ́n ní tòmátò àsìkò àti yàgbẹ́ ìdí yóò là tá a bá fẹ́ yàgbẹ́ ìdí yóò là pòfẹ́sọ̀ ń sẹ́wọ̀n alágbádágbéwiri ń fi ọmọ Nàìjíríà pàwọ̀ ẹ̀dẹ́ Yorùbá nation no going back Ọlọ́run ó fò náà pàwọ̀ ẹ̀dẹ́ wọ́n tẹ love sí àwọn wọn kò nǹkan panulẹ̀ ẹsẹ̀ bá mi yọ̀ dà fún yín. Àtolú ní Ìkáyọ̀dé wọ́n ní obìnrin yìí wà nínú àwọn tí ń kọrin lọ́jọ́sí nígbà tí wọ́n dáná sun woman leader PDP ní Kogi tí wọ́n ń kọrin tatata gẹ́gẹ́ bí ìró ìbọn ẹ dojú rẹ̀ mọ̀ ayé tí ń fojú sí lára náà lọ́nu. Bá mi Richard Bídàpọ̀ mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby allegedly it's over for Akpabio wọ́n tẹ love wọ́n fi máàkì wọ́n fi sáyẹn wọ́n á bú sẹ́rìn wọ́n fà Akpabio pa wẹ́ẹ̀dẹ̀. Mọ́ọ̀mí Esther Sosan àwọn ní ẹ bá wa kí àyáwó ẹ ṣeun Ọ̀gbẹ́ni Bobby tí ẹ̀ ń gbé wa débẹ̀ fún ohun tó ń lọ ní ìlú Nàìjíríà jọ ń gbéra wa débẹ̀ ni. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní T-Pain economy ti sẹ́kọ́nà wọ́n bú sẹ́rìn ìgbà yìí láàárọ̀. At Megola wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa kọ orin yìí o na our brother be this yo we no get another one na our brother be this yo VDM náà ní akọ fún VDM brother wa ni o n ò ti tọ́ sísọ ẹ jẹ́ àdọ́dọ̀ at Tèmítọ́pẹ́ Martins bá mi ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run yóò máa pẹ̀lú gbogbo wa tọmọtọmọ wa mi ò iṣẹ́ yín yóò máa gòkè lágbára Ọlọ́run àmì o ọmọ obìnrin Kogi yẹn alátẹnujẹ ni gbogbo àwọn tí inú wọn bá ń dùn sí VDM bí wọ́n ṣe mú gbogbo wọn ní ìdájọ́ Ọlọ́run máa dé bá àti gbogbo àwọn ìjọba wèrè ní Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní fast brain ọ̀pọ̀lọpọ̀ fún àyà Ọ̀gbẹ́ni Bobby wọ́n ṣe tuale àbí ṣe tuale lẹ́sẹ̀ mọ́ mi dádì mi ń kọ́ ní Netherlands. Ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní irú àwọn obìnrin òpònú
tí ń tẹ̀lé Yàyà Bello ìyà tí ń jẹyìn ní Nàìjíríà irú àwọn wèrè yìí ni o. Mọ́mí Àtinúkẹ́ Odùkọ́yà wọ́n ní báagánú sí mò ń gbọ́ yín kérúbù ní èmi náà kí bro lọ sí kí n tó lọ lẹ́bẹ̀ẹ́kọ́ kí n tó lọ sí the apostolic kérúbù ẹ̀yọ̀ sẹ́ráfà kérúbù ẹ̀yọ̀ sẹ́ráfù ẹ̀yọ̀ àfipínlẹ́lẹ́lẹ́ lórí òtítọ́ àfipínlẹ́lẹ́lẹ́ lórí òdodo ara mi ṣẹ́gìrì ẹ̀mí mímọ́ o. Ṣé ẹ rí nǹkan kan tẹ́mi realize ni wípé gbogbo àwọn tá a ti lọ ní generational church gan ọ̀rọ̀ wa dàbí once a kérúbù and sẹ́ráfù forever a kérúbù and sẹ́ráfù ni. Bẹ́ẹ̀ náà ni bá mi Kẹ́ni Ògúnkọ́yà wọ́n ní Ọ̀gbẹ́ni gbé wa débẹ̀. Ó dùn mọ́ wa nínú kí Àpábí ó lọ rọ́kún nílé o lálá tó lọ sókè ó ń padà bọ̀ wálẹ̀ o. At Truth Questions wọ́n ní this is what Alfas Fulani want Yorùbá Alfas to be doing to Yorùbá females. Kọ́mọ̀ ọ̀nà ìyàwó wọn pa. At Unique Baby Girl wọ́n ní pẹ̀lẹ́ o pẹ̀lẹ́ gan ni wọ́n ti ṣí aṣọ lójú eégún abẹ́fẹ́ sọ pé wọ́n ti ṣí aṣọ lójú ẹlẹ́à. Let her continue to enjoy herself with Uncle Afa. Ò lè ka ilé ìtẹ́fi kẹ́yìn rẹ̀ yẹn òmùgọ̀ ní Yorùbá ń pè é wọ́n bú sẹ́rìn. At Fọlákíá with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfìgbà tí bàbá yín bàbá wa kọ́ o bàbá Nàìjíríà gba èrè ìtìjú bọ̀ ní Katsina àrìn kànjábàtà o àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń wó ilé onílé tí wọ́n ń jalè tí wọ́n ń fọ́ ilé onílé níbo ni wọ́n ti jọ wá kí kálukú ṣe tiẹ̀ lóòótọ́ àwa kò bá wèrè tán àwa kì í gbé inú igbó bẹ́ẹ̀ ni o. At Ọlábọ̀dé Jálò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá mi ń jẹyìn abọ́rúbọ yọ ẹ̀ka alẹ́ owó ẹ̀kú iṣẹ́ ìlú Ọlọ́run abáyín ṣe o more wisdom in Jesus mighty name amen and amen Ọọ̀ni of Ifẹ̀ ó ń fi ọgbọ́n sọ̀rọ̀ ní o Ọlọ́run á dá ààbò rẹ̀ bòyín o àtẹ̀yìn náà bá mi wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu sí i. Mọ́ Mr. Lao wọ́n ní yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀kẹ́ Àpábí o kò wá tán bí wọ́n ní kó máa lo bẹ́ẹ̀. At Bright Ligan wọ́n ní they use religion to enslave Nigeria wọ́n fi kó wọn lẹ́rú wọ́n tún kó wọn lẹ́rú. Ó dá ẹ káàbọ̀ padà o àyà bá ń bẹ̀ ní àbí àyà sí dáadáa orí àyà pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń gan ń sapá ń sa ẹsẹ̀ gan. Ó dá o ní pápá àpẹjá wa máa wọnú àkójọpọ̀ ròyìn lọ báyẹ bá yọ bọ́ bá di ẹ bá fọwọ́ kan pé ẹ máa fọwọ́ kan mú nǹkan lọ sẹ́nu ẹ máa mú nǹkan lé bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ máa fọwọ́ kejì kẹ́ ẹ máa bá pín fáwọn olólùfẹ́ yín o àwa ń wá èèyàn bí àwa èrò èèyàn gidi là ń wá fún ẹni tó bá ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ stọ́dí wa òye òye yẹn mọ́ kánjú àìkánjú ń bí o wa mọ́ farabalẹ̀ túṣù désàlẹ̀ kòkò ní gbogbo wa náà la sì ní abala wa abala tẹ́ ẹ bá fẹ́ dá sí ròyìn ẹ kàn wáàyè ẹ gbọ́ ròyìn dáadáa kẹ́ ẹ wá fèsì ń táwọn ò bá rí ẹ̀yin ẹ fi ojú kẹrin yín ẹ̀yin ẹ fi ojú inú yín ẹ fi bá wa wò ó kẹ́ ẹ wá kọ sínú comment section bí tá a ti mọ́ kógo járe ẹnìkan ìjáwádé. Alákọ̀ọ́kọ́ nínú ìròyìn ibi tá à ń lọ tààràtààrà ẹ jẹ́ á dé nínú ìròyìn tuntun yá mẹ́nubà nú àkórí ìròyìn ẹ má bínú lórí ọ̀rọ̀ Boko Haram ó ṣe ń balẹ̀ ní aṣojú ṣòfin kan ló ganu sí máìkì ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Boko Haram. Àwọn aṣojú ṣòfin ganu sí máìkì wọ́n ń sọ̀rọ̀ lórí security wọ́n wá mẹ́nu bá Boko Haram fún ara wọn náà ń gbẹnu sí máìkì pé Boko Haram ti gbòòrò wọn ní bàálù dúróònù ló ń lò báyìí láti kọlu aráàlú ní Borno. Ahmed Gaa ọmọ iléègbìmọ̀ aṣojú ṣòfin ti jẹ́ kó di mímọ̀ pé àdó olóró òfurufú ní ikọ̀ agbébọn Boko Haram ń lò fi kọlu àwọn èèyàn àti gbogbo agbègbè ní ìpínlẹ̀ Borno báyìí. Ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressive Congress APC ò tiẹ̀ dá tó jẹ́ náà ganu sí máìkì tó ń sojú ẹkùn ìjọba Damboa Gwaza Chibok nígbà tí kó àwọn Chibok girls nìyẹn nípínlẹ̀ Borno ló sọ èyí lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí ó ń ti àbá tí Honorable Ahmad Satomi gbé wá sí ilé ìgbìmọ̀ asòfin lórí ìkọlù tó wáyé ní Giwa Barracks àti bí ìkọlù ṣe ń wáyé lóòrèkóòrè nípínlẹ̀ Borno àti Yobe já ní àwọn ohun ìjà tó wà lọ́wọ́ àwọn agbébọn Boko Haram ju èyí tó wà lọ́wọ́ àwọn ọmọ ológun Nàìjíríà lọ bí tí mò ń lọ rè abalájọ ẹ wá fẹ́ ti àwọn Àmọ̀tẹ́kùn ẹ fẹ́ tì wọ́n sínú igbó pẹ̀lú ìbọn double barrel. Wọ́n ti sọ báyìí o àwọn wo ló ń sponsor àwọn ará bíi
tí nǹkan ológun ọwọ́ wọn fi lè gbé ju ti ológun Nàìjíríà lọ wá ní káwọn èèyàn wá máa join ológun kò possible. Ó ní àwọn apá ibì kan ní agbègbè míì Boko Haram ṣekú pa èèyàn 10 tí wọ́n jẹ́ àgbẹ̀ àmúyẹ̀wá lánàá tí èèyàn 5 míì sì di àwátì èèyàn 3 míì wà ní ilé ìwòsàn báyìí tó farapa yánnayànna ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà. Ó ní Chibok kì í ṣe Chibok girl o níbi tí wọ́n ti kó àwọn Chibok girls lọ́jọ́ kan àdúgbò kan ni àwọn agbébọn yìí kọlù àgbẹ̀ 14 ní ìlú wọn àwọn àgbẹ̀. Ó ní mo ti pàdánù ọ̀pọ̀ àwọn èèyàn ó lóun ti pàdánù ọ̀pọ̀ àwọn èèyàn ń sọ́wọ́ Boko Haram pẹ̀lú àdó olóró òfurufú ẹ jẹ́ ká mọ èyí wọ́n ń lo àdó olóró tí iléeṣẹ́ ológun Nàìjíríà gan kò rí lò. Ó lóun tí mò ń sọ ni pé Boko Haram ní ohun ìjà tó lágbára ju ti iléeṣẹ́ ológun lọ ó ṣàlàyé àwa kọ́ la sọ bẹ́ẹ̀. Àwọn tó wà ń di òfin aṣòfin náà ṣèkìlọ̀ pé Boko Haram ti ní agbára ju ti iléeṣẹ́ ológun lọ nípínlẹ̀ Borno tí èyí sì ń fa ọ̀pọ̀ ìbẹ̀rù bójó. Ó ní Boko Haram ISWAP tàbí èyíkéyìí orúkọ tí ẹ bá pè wọ́n ó ní wọ́n ń padà bọ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ jẹ́ ká gbé iṣẹ́ ńlá ṣe láti má jẹ́ kí ohun tí ó wáyé tẹ́lẹ̀ tún wáyé. Boko Haram gba àkóso ìjọba ìbílẹ̀ 22 nínú 27 22 jẹ́ 22 nínú 27 27 wọ́n gba ìjọba ìbílẹ̀. Sórí wọ inú sì bí mi sá kì í ṣe torí pé Boko Haram ń gba ìjọba ìbílẹ̀ o. Sórí wọ ìwọ yìí kò sí bí ó dá ibà ń fi fọ́nrán ìránṣẹ́ sí tó bìlíìfù nínú pé inú Nàìjíríà ló fẹ́ tatán sí. Nàìjíríà ó ṣẹlẹ̀ sí o kì í ṣe pé o ìwọ náà ló bìlíìfù nínú Nàìjíríà ẹni tẹ́yìn bá sì bìlíìfù nínú ẹ̀ tó bá ṣẹlẹ̀ sí èèyàn Yorùbá lè sàn lè ní bìlíìfù nínú ẹ̀ Yorùbá lè sàn ó ṣẹlẹ̀ sí mi ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ àbí Nàìjíríà lè fẹ́ kó kankan nù wa Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí a o. Nínú 27 local government wọ́n gba 22 wọ́n gba 22 ó kù just 5 márùn níjọba ní gómìnà ń ṣèjọba lé lórí. Because Boko Haram is using armed drones. Let it be on record. They are using armed drones, weaponized drones, which Nigerian army is not using. In other words, they are more sophisticated and advanced than the Nigerian army. Lastly, I lost people in Wajiroko. We lost people in Wajiroko as a result of Boko Haram insurgents. This is the few I can give you, just a tip of an iceberg as far as my constituency is concerned. I observe one thing. Boko Haram is fast coming back worse than what we had in the past. Take it or leave it. Boko Haram, ISWAP, or whatever name you call them, they are coming back. Let us do something serious in order not to go back to our days when 22 local governments out of 27 local governments of Borno were occupied by Boko Haram. Secondly, Mr. Speaker, honorable members, we should be complacent. Rome used to be the greatest empire on the world, but it was destroyed by the complacency of the Romans because of their inability to take things serious, to deal with their enemies. So as I'm speaking to you, personnel, there are no Nigerian army personnel. They don't have enough personnel to face these boys. That is the truth. They are committed. They are very strong in their own stand, but unfortunately they don't have enough personnel and equipment to face the Boko Haram. I have seen it. Nobody reported it to me because I went to my constituency on Saturday and came back on Sunday. So, Mr. Speaker, honorable members, we shouldn't be complacent with this. I align with Honorable Gadi by saying that we should do our own needful by doing the proper oversight of money expended, because between 2015 to 2019, Nigerian government spent 19-point-something trillion naira on security issues. I have the record with me. Sẹ́yìn náà gbọ́ owó tó sọ iye tí wọ́n ná ara ó ti mọ́ kan APC báyìí wọ́n lọ́mọ ẹgbẹ́ APC ni wọ́n ní kí ló dé tó wà àkọ́kọ́ sọ fáwọn ńlẹ́ kó tó mọ́ kẹhùn sí máìkì
ẹ wo gba adúrò ọ̀rọ̀ tó túlẹ̀ bẹ́ẹ̀ náà sì ni ó tún já wọn wọ́nì wípé àwọn ará bí ń padà bọ̀ o pé àgbo wọn tó fẹ̀yìn rìn lọ agbára lórí ìmúwá o pé késekése lẹ rí tẹ́lẹ̀ o kàsàkàsà ń bọ̀ wípé yóò lè ó ní wọn láwọn pàṣẹnẹ wọn láwọn ọfíìsà bájọ tó ṣe àwọn lára lónìí náà ìròyìn tí ó tẹ̀lé ní ìsìn náà ń sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun ojú òfurufú náà tún ti gànú sí máìkì pé ẹjọ́ ẹ̀yin ti Yorùbá àti Ìgbò ẹ wá jọyìn ńbo àwọn èèyàn ti gbọ́n àwọn òbí wọn ti gbọ́n àwọn ọmọ gan ti gbọ́n wọ́n yà ń wò wípé tá a lẹ́fẹ́ fẹ̀mí ẹ̀ ṣe sacrifice ẹ gbọ́ ogun tó tù dálẹ̀ ẹ gbọ́ yé local government tó ní Boko Haram gbà lọ́jọ́ sí ó ní wọ́n ń padà wọ́n tó bá máa padà wá nísìn ó ní wọ́n sọ̀rọ̀ bí agbọ́n wọn ń bọ̀ wá ránró ni o ẹ wà á rí gbogbo rọ́tán patán pákéèjì hàn kan rìpẹ́ǹtì hàn dáhùn pọ̀ mọ́mọ́tọ́ hàn ṣe kinní kan. Bàbá mi kan tú àṣírí wọn tí kan nu wọn wá tó ní rè bá High Commission USA ṣe mítìnì àwọn Fúlàní kan mọ́ proscribe àwọn o ká mọ́ pa àwọn ní terrorist o pé 30 million làwọn míì mọ̀ gbà tán di 30 million 100,000 péré nínú àwọn ní terrorist o pé so kí ló dé tán kó gbogbo àwọn ní terrorist 100,000 tí tán sọ wípé 300,000 ní gbogbo Boko Haram tó ti repent látìgbà tí wọ́n ti ń repent látìgbà tán ti ń repent pé 300,000 ti repent wọ́n wo ló wá ń ṣe Boko Haram bó ní 100,000 ṣe wá di 300,000 ṣe ẹ̀rọ àwọn ará bíi wọ́n máa ń sòótọ́ ọ̀rọ̀ tí wọ́n bá ti sún wọn mọ́gìrì APC lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí wọ́n ní láìkí ẹ o àwọn ẹgbẹ́ rẹ̀ ò ní láìkí ibi tó ń dìfẹ́ẹ̀tì lọ wọ́n rí nǹkan kan ṣe ẹ wá dúró owó tó ní wọ́n ná ẹ mọ̀ jẹ́ àpẹ́ lórí ẹ̀jà rí. ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ o já ní ọ̀pọ̀ àwọn irinṣẹ́ ìjà ológun ni kò yẹ kí wọ́n máa lò mọ́ láti kọjú àwọn agbébọn wọ́n sì ń wá àwọn èèyàn. ó fi kún pé kí ìjọba kó ohun tó yẹ láti kojú ìjà fún àwọn ọmọ iléeṣẹ́ ológun o àti mọ́ náwó. láàrin ọdún 2016 sí 2019 ìjọba Nàìjíríà wọ́n ti ná iye owó tó tó tírílíọ̀nù 19 lórí ètò ààbò ẹ jẹ́ kó ń bẹ́ o kò tọ̀rọ̀ òkìyè pọ̀ àákànrọra mú náà àákànrọra yẹn náà nítorí ẹ̀yin ò bá fi sọ wípé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí bó bá dénú rẹ̀ yóò dòdìdì a tún wá lè sọ wípé òtítọ́ ọ̀rọ̀ la máa ń sọ fọmọlúàbí ṣé ẹ rí òtítọ́ ọ̀rọ̀ ó lè mọ ju kékeré báyìí lọ irọ́ ni wọ́n pọ̀ náà máa ń pọ́n àbọ̀ ọ̀rọ̀ lòtítọ́ ọ̀rọ̀ onídìí kó ju owó ẹ̀lẹ́ ọmọlúàbí orí rẹ̀ ó ti pé. abálájọ inú ìròyìn táwọn wọ̀ ní ìsìn tá a ti gbọ́ wọn ní Air Force urges Southwest and Southeast youth to enlist for national unity. Kí ló dé tó jẹ́ wípé àwọn youth ilẹ̀ Yorùbá Southwest àti ti Southeast lẹ́ ń fi agídí mọ́ èrè káwọn èèyàn ní nọ́ọ̀tì lè wá mọ́ kó àwọn ọmọ wa kẹ́rì mọ́ fi bá àwọn ọ̀tá ilẹ̀ Haúsá jà káti ẹ̀wà sọ pé àwọn ọ̀tá tí wọ́n gbẹ̀yìn wọlé ní láì ṣe wípé àwọn ilẹ̀ Haúsá náà mọ̀ ṣùgbọ́n àwọn náà sílẹ̀kùn fún wọn. Wá fẹ́ forí àwọn ọmọ tiwa fàgbọ́n anyways àwọn ò ní dáyàn kankan lámọ̀ràn ní gbáyàn kankan lámọ̀ràn pé bóyá kan lọ join ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni wípé àwọn èèyàn ò ṣetán àti join ṣé mi ni wọn ò ní kí ẹbí mi kan rí join èlò náà fẹ́ mọ́ fún. àbí bí kọ́lá wà tí ọ̀gá ọlọ́pàá kan tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì tó sọ wípé wọ́n san gratuity ẹni tó ti fàyè rẹ̀ fọ̀run rẹ̀ ṣiṣẹ́ ó sì ń sọ ó ní kò sẹ́ni tó lè mú un tán bá san fún òun ó lè join Boko Haram. A mú fídíò yẹn wá fún yín náà. I don't fear anybody. I don't fear anybody. And that is my takeoff. I retired 1st January 2019. And since then you have not? Since then I have not received my full gratuity. When you visited them, what did they tell you? I cannot. They gave me 2.1 as a retired DSP in the Nigerian police. DSP. And every month they give me 35,000 naira as monthly pension. When my mate Katapa in the Nigerian army are collecting 300,000 a captain. I am not leaving. No, I am not leaving. Jungle have already matured. This is the one. Day 2, we are going to Pencom office. We are going to burn that Pencom office. And they, guys, don't tell me that. Don't tell me that. Don't tell me that. Allow me to talk. I live in Hausa-Adebowale people with reason. What do you think that I will fear? If Tinubu come here, I will talk to him. Only the Nigerian Air Force
wọ́n ti ń rọwọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà particularly youth àwọn ọmọ yín láti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò South West and South East region láti tún èrò wọn pa to reconsider joining the nation's armed forces to promote national unity and inclusivity. Wọ́n ní ìdí tán ṣe ń rọ̀ yín ni pé àwọn ò sọ pé àwọn fẹ́ kó yín rèé dojúkọ ogun àbí àwọn fẹ́ kó yín rèé dojúkọ Boko Haram pé kò sẹ́ni tó lè pa yín pé ṣùgbọ́n ẹ fẹ́ wá sí orílẹ̀-èdè yìí àti wípé kó mọ́ dọjọ́ ọ̀la kán mọ́ sọ wípé àwọn ọmọ Haúsá nìkan ni ọ̀gá ológun o pé ẹ tètè wá fowókọ́lẹ̀ o kẹ́yìn náà lè dọ̀gá o mo ní dey play. Abdulhafiz Ọ̀pálẹ̀ tó jẹ́ commander of the 115 operation group NAF Port Harcourt ló sọ ọ̀rọ̀ yìí tó ń rawọ́ ẹ̀bẹ̀ lọ́jọ́ Tuesday lánàá nígbà tí wọ́n ń ṣe open day ní ọ̀dà àti jíṣẹ́ fún yín o wọ́n ní ẹjọ́ o pàápàá jùlọ nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò wọ́n ní kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ yín kan wá join iléeṣẹ́ ológun ẹjẹ́ kò ń bẹ́ ẹjẹ́ lọ ní ìròyìn tí ó mọ̀ tẹ̀lé wa ń lọ sọ́dọ̀ Professor Pat Utomi tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ orí ẹ̀rọ ayélujára náà sì ti bẹ̀rẹ̀ náà ti ṣe alákọ̀ọ́kọ́ níbi tó ti ń sọ wípé àwọn fẹ́ dáńtán pè ní ìjọba òjijì ilẹ̀ Professor Pat Utomi ti ṣe ìdásílẹ̀ ìjọba òjijì tí wọ́n ń pè ní shadow government àyà ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ọ̀gá mi mo ní bóyá wọ́n fẹ́ mọ̀ wo òjijì èmi ló kàn èmi ò mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ o ẹgbẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀ o ní àwọn ọmọ ẹgbẹ́ yìí ló kóra wọn jọ láti inú ẹgbẹ́ opposition parties káàkiri gẹ́gẹ́ bí Utomi ṣe ṣàlàyé ó ní big tent coalition shadow government mo léwo ló tún jẹ́ tẹ́ǹtì pé ṣé wọ́n fẹ́ ṣe pàtí lábẹ́ tẹ́ǹtì ni àyà ní ká farabalẹ̀ gbọ́ ó lórí ẹ̀rọ ayélujára ni àwọn ti kóra àwọn jọ o ó sì sọ ó ní shadow government yìí ó ní àwọn fẹ́ mọ́ fi tákù ààrẹ Tinubu ni ṣùgbọ́n concretively làwọn fẹ́ mọ́ fi tákù wọn fẹ́ ṣe bí ìgbà tí èèyàn bá ní ẹ̀dà ìjọba bí prototype èèyàn bá ní ẹ̀dà ìjọba míì mo wá ní kí lẹ fẹ́ mọ́ ṣe gan ó lórí virtual làwọn wà wípé àwọn fẹ́ mọ́ ṣe bí ti UK bí Kẹ́mi Badenoch kì í ṣe ń wọ́ọ̀dì stammer pé kì í ṣe pé àwọn fẹ́ lé wọn kúrò lórí ìjọba kì í sì ṣe pé àwọn fẹ́ dá ìjọba míì lẹ̀ ṣùgbọ́n prototype bí ìgbà téèyàn bá lọ ṣe photocopy ó ní original copy ẹ̀dà rẹ̀ pé bó ṣe yẹ kán ṣèjọba àwọn fẹ́ fi hàn wọ́n ajẹ́pẹ́ yìí náà fẹ́ gbé ìjọba ní kalẹ̀ nù ní rárá ó ní ìjọba ìmọ̀ràn ní ìmọ̀ràn base ẹ fẹ́ mọ̀ gbọ̀n mọ̀ràn kò ní ìdí kẹ́ kórajọ kẹ́ tó gbọ̀n mọ̀ràn gbọ̀n mọ̀ràn wọn ni wọ́n ní ìgbà bẹ́ẹ̀ wọn náà fẹ́ mọ̀ tì wọ́n àwọn fẹ́ kó nípa àwọn fẹ́ wà kó ní force bí Badenoch kì í ṣe ń bó ṣe ń figi ti stammer tó bá ti sọ̀rọ̀ kan láì stammer ó sọ̀rọ̀ pé kò ní jẹ́wọ́ ilé ìtàn ti sọ gbogbo àwọn èèyàn dẹ́dún arìnlẹ̀ pé àwa náà sáà rí pé wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di one party system pé àwọn ò fẹ́ kó rí bẹ́ẹ̀ mo ní òótọ́ ni o ibi tó ti ń sọ yẹn lọ táwọn èèyàn ti ń pàtẹ́wọ́ fún wọn pé eré lè sọ o pé bóyá wọn ti ẹ̀ ní mọ́ lo àwọn èèyàn gẹ́gẹ́ bí rubber stamp mọ́ bẹ́ẹ̀ níjọba àpapọ̀ bá ganu sí máìkì ṣùgbọ́n pápá ní federal government tí wọ́n ti ta tẹ́rù ń pa wọ́n ta tẹ́rù ń pa kẹ́ àyá kí ló kọ́ bí ẹmọ́bìnrin jàre àyálẹ̀ wọ́n kick against ẹ̀ ìtumọ̀ rẹ̀ ní wípé wọ́n tàpá sí ìgbésẹ̀ ọ̀hún kì í ṣe wọ́n ta tẹ́rù ń pa o àyá fún ìjọba àpapọ̀ tí ta tẹ́rù ń pa èèyàn bá mọ̀ kú náà wọ́n ta tẹ́rù ń pa àyá wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ mo ti kọ̀rẹ́ẹ̀tì rẹ̀ wọ́n ní aberration ni fún federal system of governance ní Nàìjíríà ìyẹn ni pé ó tàbùkù ìjọba federal Minister of Information and National Orientation Mohammed Idris ló sọ bẹ́ẹ̀ ó ní at this time tí orílẹ̀-èdè tán ti àjọyọ̀ ọdún mẹ́rìndínlọ́gbọ̀n unbroken years of presidential democracy wọ́n táwọn ń yọ ayọ̀ wípé democracy àwọn ti pé ọmọ ọdún mẹ́rìndínlọ́gbọ̀n lẹ́yìn wá mú èròǹgbà àbíwá pé ẹ̀ ń pè ní shadow government pé aberration ni ó tàbùkù ń tán pè ní federal system of government Nigeria kì í ṣe parliamentary system níbi tí wọ́n ti ń ṣe irú ẹ̀ wọ́n ní ẹgbà UK lọ UK ní parliamentary wá o wọ́n ní ẹ̀rù ń ba ìjọba ààrẹ Tinubu wọn fẹ́ kó dàbí ti Kẹ́mi Badenoch wọ́n ní kò sí ìpèsè látọwọ́ ìjọba fún irú ìjọba òjijì bẹ́ẹ̀ bó sì tún bá wọn lójijì wọ́n ní while opposition politics is a central feature of democracy pé àwọn gbàgbọ́ pé opposition gbọ́dọ̀ wà nínú democracy ó ní ṣùgbọ́n kì í wá ṣerú
ìjọba òjijì táwọn eléyìí fẹ́ gbé kalẹ̀ yìí pé ṣé kò sí opposition wọ́n wò káàkiri Nàìjíríà nínú ìṣèjọba ààrẹ Tinubu ṣé wọ́n rí opposition bẹ́ẹ̀ mọ́ ní gbogbo opposition ló ti defect ìsọdọ̀ yín ó ní àwọn ò fipá mú wọn ó lásà ti gbọ́rọ̀ lẹ́nu Bọ̀dá Báyọ̀ Ọ̀nànúgà mo ní yes ó ní nítorí náà ní Nàìjíríà ó ní ilé ìgbìmọ̀ asòfin ló wà fún opposition ibẹ̀ ní agbára wọn wà láti sọ̀rọ̀ láti criticize ìjọba ààrẹ Tinubu ó nítorí ẹ̀ ni wọ́n ṣe ní bicameral legislature ní Nàìjíríà ìyẹn ilé ìgbìmọ̀ asòfin oníga méjì House of Rep and Senate ó lẹ́ni tó bá fẹ́ practice opposition kórè bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn tán yàn sípò gẹ́gẹ́ bí asòfin mo ní lọ́rọ̀ bá tán wọn yóò sì dìdí rọba stamp báyìí wọ́n ti ní gbogbo níta rẹ̀ tí wọ́n bá fẹ́ làwọn ògbọ̀n fẹ́ mo ní káti ẹ̀mọ́ dì lọ́jọ́ kan kó mọ́ di wípé gbogbo wọn láàdọ̀ tán ti catapult sínú ẹgbẹ́ òṣèlú APC wọ́n ní kò sí ti fi ń ṣe èèyàn ẹjá kó mẹ́gàrí ẹjá dé ọ̀dọ̀ JAMB níbi tá a ti ń gbọ́ tán sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléèwé ló fìdí rẹmi o wọ́n ní àwọn tó tó 1.5 million ni wọ́n fìdí rẹmi tí wọ́n gba máàkì tó tó 200 wọ́n ní ṣe kọ́tọ̀ fún máàkì JAMB nìyẹn wọ́n ní bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mínísítà ẹ̀kọ́ sọ wípé inú tàwọn ń dùn o pọ́n ọmọ yín fẹ́ẹ̀lì inú yín ń dùn àwọn ọmọ mélòó gan ló jókòó fún ẹ̀sáàmù àwọn mélòó ló wá fẹ́ẹ̀lì ó ti pọ̀ ju wọ́n ní torí àwọn gbé ìgbésẹ̀ kan láìpẹ́ yìí pé àwọn rí pé àwọn tí ń páàsì látẹ̀yìnwá gan pé wọ́n ń ṣe mọ̀gbọ̀mọ̀gbó náà bá gbé anti-malpractice náà bá gbé dìde ń làwọn lò tán fi mú àwọn ọmọ yìí pé inú àwọn dùn pé ìwọ̀nba àwọn tó páàsì hùn inú pé ó jẹ́ kí àwọn lè fọwọ́ sọ̀yà pé wọ́n páàsì lóòótọ́ ni ṣùgbọ́n ẹjá wá gbọ́ lẹ́nu àwọn ọ̀mọ̀ràn tán mọ oyún ìgbénú kára wọn òbí náà journalist ni bàbá yìí náà mọ́ láìkí mọ́ gbọ́rọ̀ ẹnu wọ́n ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́. Mass failure. You can call it institutional, you can call it educational, whatever, but it is mass failure. But then in the midst of that failure, they still say there's an improvement because for 75%, I think they made the yardstick the other time, and now it's 75. So obviously there is a communication problem. I will call it curriculum communication problem. Maybe the students are reading with the wrong curriculum. Or maybe deliberately, the examiners don't want people to pass. It is not impossible in Nigeria. And then don't forget that JAMB has a controversial history in the way it was set up and the aims and objectives, which you will not find in its website, but which politically and culturally, is influencing its activities. But what's the use of having people come to exam hall and failing? You should re-examine your curriculum. Find out if they are not communicating with the students and why, and rectify it. But as at now, there's mass failure. And they can't claim competence in terms of mass failure. If you do an exam and people fail it, you have to readdress your strategy and your manner of presenting problems for people to solve in the exam hall. So there's something very wrong. They should be concerned about the mass failure. There is the issue of the education race between the North and South in Nigeria. Some of us from the South feel that JAMB was set up to slow down the acceleration of the South in terms of education, so that there will be less people going for education. If I want to be mischievous, I will say maybe that is why people are failing. And if you look at those failing, you will see that from the certain part of the country. And then, you see, it's an open secret that some who have low marks get admission into federal institutions at the expense of those who have very good marks. So these are socio-cultural issues, and they are part of our federation. If I'm already, I will say scrap them and let the states fend for themselves. How people value education, especially tertiary education, varies from different parts of the country. There are some who sell their house to send their children to school, and in some people, their priority is for them to have Islamic education. Somebody once said, a major politician in the North once said that if the North prioritizes going to Hajj and Islamic education as it was doing then and as it is still doing now, then it will never be able to catch up with the South. You have people who are training to be engineers, doctors, and so on and so forth. It is our cultural conundrum, sort of, but it is there on the ground. So, otherwise, a normal federal institution will be ashamed that it is doing exams and 75% are not meeting the standard.
ṣé ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí ṣé gbọ́ bí mo láìkí bàbá yìí òtítọ́ ọ̀rọ̀ wà lẹ́nu wọn ìgbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ mò ń wò pé sáà ní bú wọn wípé wọ́n ń ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀ ọ́ àti wípé ọ̀rọ̀ gidi náà sọ sórí JAMB wọn náà ti mọ JAMB tipẹ́ wọ́n yìí sọmọ kékeré wọ́n ṣe bẹ̀rẹ̀ sí iṣẹ́ sáàmù wọ́n ní bóun ní 75% tí ó sì fèèlì pé mass failure ni bẹ́ẹ̀ bá náà tiẹ̀ wà ń jíwèé wò ní ilẹ̀ Haúsá tàbí ń jíwò nílẹ̀ Ìgbò wọ́n ń jíwò nílẹ̀ Yorùbá náà ni ẹni mo mọ gbèsè Yorùbá lẹ́yìn àtẹ́lẹ̀ nǹkan ọmọ ọkọ lèmi ṣé ń jíwò nílẹ̀ kínní náà ni wọ́n gbogbo wọn sì wá fèèlì papọ̀ wọ́n ní ẹ̀bí JAMB ni wọ́n ní àwọn náà sì mọ̀ wọ́n pàápàá jùlọ ewu ẹ̀sùn ńlá tán fi kan JAMB wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ slow down bí àwa South West bá a ṣe ń kàwé ìran méjì tó àárín àwa àti Yíbò ló wà ìran méjì tó kàwé jù náà nù àwa àti Yíbò àjọ máa forí gbárí ni mo ti ẹ̀ jẹ́rìí wọn lóńdó àwọn Abẹ́òkúta náà wọ́n ti wò ó àwa náà kàwé ó kàn jẹ́ pé eléyìí mufti tó ní kàn ọmọ kéwú náà máa kàn káwọn ọmọ sí ara tó sọ nìyẹn ó ní tó jẹ́ kí wọ́n fẹ́ slow down ilẹ̀ Yorùbá fáwọn Haúsá tán yìí lọ school ebi bẹ́ẹ̀ làwa náà ti serve ebi tí sàlà kọ́ àwọn ebá káwọn ọmọ ńléèwé ni bá àtúrẹ́ ń sí náà wọ́n sọ ara ẹ̀ náà ló sì fa gbòrògbòdìyàn insecurity tí ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ tán láwọn ò fẹ́ ìwé ìtumọ̀ Boko Haram ní book is haram bá a ṣe gbọ́ book is haram ṣùgbọ́n lè kéwú is allowed mufti sì jáde lọ́jọ́ sí wọ́n ń gba gbogbo ẹ̀ máwọn lọ́wọ́ bẹ́ẹ̀ bá wo nọ́ọ̀sì kìrìsìtẹ́nì ló pọ̀ jù ń bẹ̀ bẹ́ẹ̀ bá wo iléeṣẹ́ ológun kìíní kan ló pọ̀ jù ń bẹ̀ kò tí ẹ̀ dárúkọ iléeṣẹ́ ológun ó sàsọ wípé àwọn kìrìsìtẹ́nì ló ní development jù òfin civil kìrìsìtẹ́nì náà ṣe fún ẹ̀yin lẹ́sìn ní káwọn rè mọ́ gbébọn ẹni mufti sàsọ ẹgbọ́ ó ní káwọn òbí rè mọ́ kọ́ àwọn ọmọ wọn pé ara èròjà lè kéwú ní báyìí kán rè kó àwọn ọmọ yìí kán kó wọn lọ iléeṣẹ́ ológun o iléeṣẹ́ ológun wá yàn o ẹ rè fúnra yín náà lẹ́sìn para yín ẹ fọwọ́ ara yín ṣera yín ẹ kó wọn lọ o ṣé ti wá rí báyìí wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fa ọwọ́ aago ẹ̀kọ́ sẹ́yìn fún ọmọ ilẹ̀ Yorùbá sáwa la ní kàn ọmọ wọn jẹ́ àlùmọ̀ọ́jèrè ni àbẹ́ ìkankọ́ ló ń sọ lánàá tó ní òun ti soríire nínú ìṣèjọba ààrẹ Tinubu òun fẹ́yàwó lé ìyàwó ọmọ Haúsá òun fẹ́yàwó míì yóò sì tún bímọ rẹpẹtẹ ara ń tán sì fi ń kílẹ̀mù pọ̀ pọ̀ jù alọ́nu wọ́n máa bímọ jọ bí ẹ̀dá ní gbogbo àwọn ọmọ àlùmọ̀ọ́jìrì yẹn wọ́n sì lọ skul wọ́n sì ń fagídí mú wọn lọ skul bọ́sẹ̀ wà yẹn wá láwọn ò lọ skul wọn lọ nìyẹn o ilẹ̀ Haúsá wọ́n lọ nìyẹn wò lè fagídí mú wọn ilé kéwú ní first thing priority wọn ẹ sì fàwa tá à ń lọlẹ̀ kí wàá ní JAMB ó ṣe wàá mọ̀ ṣe rí wípé yín tẹ̀ ń dúró de wọn kìíní wọ́n forí yín fagbọnù Nàìjíríà àwa ti gbọ́n a dá exam tí wàá lẹ̀ tí ó jẹ́ Oòduà exam abẹ́ ríbi tí wọ́n ti ń fi arákùnrin kan ó yẹ kí n múrò yìnbọn ẹ mọ́ bínú arákùnrin tí ó ń fi kíní ṣe kíní bàbá mi kan sẹ́ndì ẹ̀sìn mi pé ṣé lóòótọ́ ni bàbá mi Raimi Yusuf wọ́n ní ṣé lóòótọ́ ni tí ń fi Yorùbá ó fi Yorùbá kọ chemistry ìwé chemistry textbook chemistry ó fi Yorùbá kọ wọ́n fi Yorùbá kọ́ máàsì ní ìsìn àwọn ará bí ò fẹ́ yín fẹ́ rè wọ́n fẹ́ dàgbà wọ́n sì fẹ́ àwọn tó wà lárọ̀ọ́wọ́tó wọn náà dàgbà n tí ń ṣe wọ́n lé Haúsá nìyẹn kàkà kékú mọ́ jẹ́sìsì a fi ṣàwàdànù ọ̀dà àmọ́ sọ tiwa o yóò dáa fún yín bàbá mi fásitì tẹ̀ tú yìí o. ó lè káàbọ̀ padà o ẹjẹ́ àdénú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o náà lẹ́ti gbọ́yàn ọmọ wa ò ní ìfẹ́ẹ̀lì o àgbàlagbà ìsí ìfẹ́ẹ̀lì àwọn tí ń fàgbà ara kàwé ni mo káànú ẹjẹ́ àdọ́dọ̀ UNICEF níbi tó ti ń sọ wípé Nàìjíríà ti gbégbá orókè nínú orílẹ̀-èdè tí àwọn ọmọ wọn ń jìyà kó asọ́kọ̀ tí wọ́n rí oúnjẹ gidi jẹ náà rí nutrient jẹ oúnjẹ aṣara lóore mu ní so o ti jẹun ní mo mọ̀ ní ìsìn wọn ọmọ so o ti yó o sá ti rí nǹkan dì sínú kínú rẹ̀ le wọ́n ní UNICEF Chief Nutrition Section Nemat Ajiboy ó ti sọ̀rọ̀ yìí nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ nínú ìṣípayá wọn fún ọdún 2025
kan pè ní season multi-sectoral response tí wọ́n organize ní UN office. Wọ́n sọ pé 600,000 children ní ọ̀rọ̀ ìkàn tí wọ́n rí nǹkan aṣara lóore jẹ malnutrition. Only Nigeria has the highest number. Nigeria has the highest number of malnourished children in Africa and the second in the world. Nigeria ló gbé orókè. Ta la lákọ̀ọ́kọ́ in the world. When she noted that half of those children are on the brink of developing severe acute malnutrition, making them vulnerable. Sí ikú. Serine Luom, a World Food Program official, also mentioned that Nigeria had the most food insecure people in Nigeria. Àwọn kan tó wà tán category àwọn èèyàn kan tó wà tán pè ní food insecure people. Wọ́n ní revelation burúkú leléyìí o. Ṣé bí wọ́n náà ti mú GSM àbí mú ní GSM? Kí ló kọ seed tán gbìn kiri? GMO GSM. Ṣé bọ́n náà ti kó sí ìdí GMO wọ Nàìjíríà pé ebi ò ní pa àwọn èèyàn mọ́? Àgbàdo gàrí ẹ̀wà àgbàdo gàrí. Abájọ arákùnrin ẹ tún bá ń lo fọ́nrán arákùnrin yẹn ó pa mí lẹ́rìn lánàá tó ní ààrẹ Tinubu ń ṣe dáadáa. Tinubu mọ́ bá ṣe ẹ bá ń tẹ̀sí ní agbára ara ṣẹ́ tán sí rè. Wọ́n ní ká mọ́ bá 600 ọmọ ẹ bá ń tẹ̀sí ní agbára. Nínú gbogbo president tá a ti ní ní orílẹ̀-èdè Nàìjíríà, èwo lẹ fẹ́ràn jù àti wípé kí nìdí? Bọ́lá Tinubu sà. Kí nìdí? Ní àsìkò tiwọn ara tú gbogbo mùtúmù wa. Lásìkò Tinubu gbogbo èèyàn ń gbádùn. A lè jẹun lẹ́ẹ̀méje ẹ̀mẹ́jọ kílẹ̀ tó ṣú. Lásìkò Tinubu security dá gan, kò sígbà téyàn ò lè jáde, kò sígbà téyàn lè wọlé, gbogbo ẹ̀ dá. Lásìkò tiwọn eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, àwọn èèyàn ń ké bí èèyàn. Lásìkò Tinubu kò sí wàhálà, iná wà, omi wà nílé, gbogbo òṣìṣẹ́ ń gbowó oṣù dédé, wọ́n dẹ̀ sanwó gidi fún gbogbo èèyàn. Lásìkò Tinubu gbogbo nǹkan dà gan, wọ́n lù wọ́n lọ́gọ̀ ẹnu. Tinubu máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ̀ wá lọ́rùn. Tinubu ẹ̀rí ọ̀gbẹ́ni kan pa mí látàrí ni mo kàn bú ẹ̀rín ni mo ń tún fọ́nrán yẹn wò látàrí ni. Iṣẹ́ gidi láàrin yín ṣe o. Ṣùgbọ́n àmọ́ wo èsì tí àwọn presidency ó sọ àwọn agbẹnusọ ààrẹ. Àmọ́ wo èsì tán fọ̀ lórí ilé. Ẹjẹ́ àpò ń bẹ́ ẹjẹ́ adé inú stúdíò níbi tí Bọ̀dàjírí ò ti tọ́jú tán ti ganu sí máìkì. Wọ́n fún wa ní ẹ̀dà kejì tó ṣẹlẹ̀ pẹ̀lú pòfẹ́sọ̀ tí wọ́n ní ó ṣe mọ̀gòmọ̀gó lórí ọ̀rọ̀ election. Táwọn èèyàn fẹ̀sùn kan àpapọ̀ pé election yẹn ló gbé wọlé, wọ́n ní kì í ṣe election yẹn o. Ẹ̀jẹ̀ òótọ́ ọ̀rọ̀ kò ní ká mọ́ sọ̀hún, ẹ jẹ́ ká gbọ́ ìdàkejì. Ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá àròjọ Mùsùlùkùn. It has reached the point now that even so-called CSOs get used easily by politicians. Yeah. There's a desire to kick Akpabio out of his job because they believe that he's a stabilizer of this regime. Yes, so loyal to the president. So, look, in that election, I remember that election. I played a big part in even getting security men to go and rescue core members who were held. So they can't tell me anything about the election. Akpabio won only one local government in his entire senatorial district, and it's Senudin, where he comes from. Yeah, that's his. So somebody lost an election by a huge margin. It was a rout against him. He did not get into the Senate, on account of that election. You are now saying that 8 years after, or how many years after? 4 years after the election that was conducted, 4 years after that he won, he should now give up his seat. It's stupid. What kind of, how do our people, what is going on in our country? He won only one local government. He lost. Ekpeyon defeated him hands down. Yeah. And Ekpeyon got the chance to use
to exercise his mandate. He didn't win. If he had won now, you could say, okay, he benefited from electoral fraud. Many people benefit from electoral fraud. Oh, yeah. Yeah. In our country, and they get by. In this case, that guy wanted to rig. He didn't even succeed in rigging. Okay. Because the then wreck, this is our friend, the activist, Ogbeni stopped him in his tracks. Yeah. Ogbeni, all the form EC8A, where they write results. Yeah. Ogbeni asterisks every form that came out of his office. I've never seen a wreck like Ogbeni. He's a national hero, somebody that we should actually give a position. But in a country where we don't value the truth, they made sure that Ogbeni was not elevated to national commissioner. It's a terrible thing that we do to good people in our country. Ogbeni asterisks every form where election result is imputed. So if we bring any other results, because people are fond of cloning INEX documents, despite their efforts to make it difficult, people will clone and then sell to politicians. The politicians will now write fake results. Ogbeni made sure that didn't happen under his watch. Because once he checks his own initial, his signature was not there. It's a nullity. So rigging didn't take place. Ogbeni didn't permit the rigging to take place. Now, for the effort that person made to rig, they put him in Islam. They put him on trial. So rigging didn't even take place. Technically speaking, rigging did not take place because Ogbeni did not permit the rigging to take place. So you can't even say that the man benefited from rigging. He lost that. So if he had gotten into the National Assembly, we could say yes, with what we had. Yes, he benefited from rigging. He did it. He won only one local government. He was well defeated. And he contested it in the tribunal. He also lost. So how do you then say that, okay, many years down the line, he should step aside? Every little thing, somebody complains about something, you say he should step aside. Bukola Saraki, he was going to court. Every time he's going to court, they will shut down the Senate. He will go to court. He opened his mouth to say somebody should step aside. When you were on trial, the Code of Conduct Tribunal, did you step aside? I mean, what's going on? He will go for the Code of Conduct Bureau and then they will follow him to the place. And then back to the place he go and preside again. He didn't step down. And that's the person put on trial. Ó dá o náà lẹ́ti rí yẹn o ẹjẹ́ wá tara ṣàṣà àròjọ́ musolókun o ẹjẹ́ tara ṣàṣà dé nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ti UK tán láwọn ti tighten visa process àwọn fún àwọn ọmọ Nàìjíríà òun láfi kẹ́yìn eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ ní ẹjẹ́ mẹ́nu létí VDM níbi tí Deji Adéyanjú tó jẹ́ lọ́ọ̀yà rẹ̀ ti ganu sí máìkì ó sọ wípé wọ́n frustrate òun láti béèlì VDM pé gbogbo administrative bail tán gbélé lọ́rùn wọ́n ní àwọn ò tí ìkógojá o pé VDM sì wà lákàtà wọn o kí wá ní administrative bail tí wọ́n fún VDM tí VDM ò tí kógojá lórí rẹ̀ sí owó ńlá ni ṣé wọ́n ní kò náà rè wá ẹni tó nílẹ̀ wà l'Àbújá ni kí ló ṣẹlẹ̀ gangan. Kò sí nǹkan kan míì tó ṣẹlẹ̀ ju wípé wọ́n ti release VDM bóyá ẹja gbọ́ lẹ́nu lọ́ọ̀yà rẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá. Criminal. How do you put money laundry for best man no get money? You don't launder your own money now. Who broke you na criminal now? I don't to do charity. They wonder how. They don't know how they use debt to do charity. Anyways, we're outside with my lawyer, of course. And you know what we do. We can never get inside when we have our lawyer by our side. So right now, by strategy, you are going to survive me with at least $3,000 first for the starts. So ó dá ẹ̀ka àbọ̀ padà ibi awíládé ọ̀rọ̀ búṣe ibi láti káàdì ìròyìn ńlẹ̀ ìròyìn tá a sì fi mọ́ káàdì rẹ̀ ńlẹ̀ òun náà lélẹ́yìí o ẹjẹ́ á lọ sí UK níbi tá a ti gbọ́ tán ní UK gbé ìlànà tuntun kalẹ̀ lórí visa gbígbà ìjọba UK ti sọ wípé àyípadà máa wáyé bí àwọn èèyàn ṣe ń gba visa ìyẹn sáàpù ìwé ìrìnnà wọ orílẹ̀-èdè àwọn pàápàá láti àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé àwọn èèyàn bẹ̀ wọn ìfẹ́ kúrò nílùú àwọn tán bá ti fún wọn visa wọ́n máa jó visa wọn kì í ṣe pé wọ́n máa fi iná sí visa wọ́n máa kọjá date tán fún wọn wọ́n bá fẹ́ lómi in 3 weeks ó lè lo 3 years lábẹ́ èròǹgbà home office tuntun yìí èyí tí Times kọ́kọ́ gbé jáde iléèwé ìròyìn Times èyí tí iléèwé ìròyìn Times kọ́kọ́ gbé jáde àwọn èèyàn láti Pakistan Nàìjíríà àti Sri Lanka ẹ wo àwọn èèyàn tán categorize Nàìjíríà mọ́ Pakistan bí ó bá ṣe Pakistan ẹ mọ̀ gbọ́ Iran bí ó bá ṣe Iran ẹ mọ̀ gbọ́ Sri Lanka wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló affect o àwọn mínísítà gbàgbọ́ pé àwọn tó ń wọ UK bó ṣe tọ́ lábẹ́ òfin
láti àwọn orílẹ̀-èdè náà fún iṣẹ́ tàbí ìkẹ́kọ̀ọ́ ni wọn kì í fẹ́ kúrò mọ́. ọ̀rọ̀ yìí kì í sáwọn tó ń gba tourist visa nìkan ló kàn o, wọ́n ní kàtígórì tó kàn náà, wọ́n láwọn tó ń lọ school mbẹ̀, wọ́n ní gbogbo àwọn tó bá lọ school mbẹ̀ kọ́ ló máa padà dọmọ onílùú. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tán bá ti parí 2 years ó yẹ kí wọ́n padà sílùú wọn tán bá ti ṣe ẹ̀kọ́ wọn tán. wọ́n ní ṣùgbọ́n àwọn ò sọ pé kán mọ́ dúró tán bá tún fẹ́ kọ̀ǹtínú nínú ẹ̀kọ́ wọn. wọ́n ní ṣùgbọ́n ìmí inú wọn wá mọ́ dúra wọn, pàápàá jùlọ káti ẹ̀ sọ pé wọ́n lọ wáṣẹ́ tán ní sponsorship, wọ́n ní yóò gbà. ìtumọ̀ ẹ̀ ni pé status wọn ti change. àwọn ò ní fojú student nìkan wò wọ́n mọ́, torí tó bá jẹ́ student o ò lè níwèé ìgbélù. student ní ọgbọ́ bá ti parí ẹ̀kọ́ rẹ̀ padà lù rẹ̀ àbí tó ti ń bọ̀ àbí tó bá wọ̀ láti lọ. ṣùgbọ́n tí status yẹn bá change tó o sì ní àmúyẹ tó lè mú ọ ní nǹkan pè ní permit stay, bóyá iye ọdún tó ti lò ó ti kọjá 5 years, tó bá jẹ́ ọdún 5 náà ń gbà nílùú yẹn, àti wípé tó o bá ti ní iṣẹ́, ìtumọ̀ ẹ̀ ní bó ti change the status yẹn, o kí wọ́n ní fojú student wọ̀ mọ́. iṣẹ́ tó o sì gbọ́dọ̀ ní, ó gbọ́dọ̀ ní sponsorship, n táwa ń pè ní life contract ní bíi. ìtumọ̀ ẹ̀ ní wípé oníṣẹ́ ń bíi o lè mọ́ padà lù rẹ̀ mọ́. wọ́n wá láwọn kan wà wípé ẹlòmíì gan ìwé ló wá kà, ó lè ka ìwé bóyá ọdún 2 ló yẹ kó lò, yóò lọ́dún kan tó bá ti wá rí pé ọjọ́ mọ̀ ti ń lọ, àbí ó fẹ́ lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, yóò kàn rí sick asylum ni. yóò bá sọ wípé yóò bá wá àtàmọ́ yóò bá wá excuse, ó lè ní ogun lé ní dé lòun, ó lè ní wọ́n pa bàbá àwọn, yóò sáàmù sórí ilẹ̀ fáwọn pé àwọn ti wá já ọgbọ́n wọn ní ìsìn pé ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn gan ló yẹ kán máa pè ní DJ YK múlẹ̀, wọ́n náà múlẹ̀ fáwọn ni, wọ́n náà ti wá já ọgbọ́n wọn báyìí. orin wọn ò tàlẹ̀ tí àwọn mọ́, gbogbo nǹkan bá múlẹ̀ ní ìsìn wọ́n mú padà. pẹ̀ ń bá mú kú múlẹ̀ yóò fọwọ́ ara rẹ̀ kó nǹkan rẹ̀ ní ìsìn yóò kán mọ́ wàá mú gbẹ̀ẹ́lẹ̀ fún ọmọ pé ìwọ tó o bá fẹ́ dúró sílùú kó o sì dúró sílùú lọ́nà ẹ̀tọ́. ìwọ tó o bá fẹ́ gbàṣà ìlọ́hùn àti wọlé rẹ ni kó o jẹ́ kàn ti mọ̀ wípé ogun lè ń dé lórúkọ rẹ̀. àwọn ó sì yẹ̀wé rẹ̀ wò dáadáa, kì í ṣe kó o wá fi tourism wọlé tán tàbí kó o fi student visa wọlé tán kó o wá mọ̀ dalẹ̀ láàmú lọ́dọ̀ àwọn aláṣà ìlọ́hùn. báwọn ò ní gbà mọ́, nítorí ẹ̀ àwọn gan ò fẹ́ dúró de kó o wọlé mọ́. àti wọlé rẹ̀ ni wọ́n ti fẹ́ mú ní kólekóle báyìí, wọ́n ti fẹ́ mọ́ ranjú. ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n máa tighten process téèyàn fi ń gba visa àti àwọn requirement báyìí. owó ni wọ́n gbójúlé tẹ́lẹ̀, owó ni wọ́n tẹ ojúmọ́ tẹ́lẹ̀ náà fi ń ṣe requirement, wọ́n gbé owó yẹn sókè. so wọn mọ̀ fún àwọn Nàìjíríà gbogbo ọ̀nà ló gbà wọ́n. wọ́n mọ̀ fowó sàkáǹtì, wọn ò fẹ́ sọ, wọn ò fẹ́ káàsì àwọn èèyàn, ṣùgbọ́n wọ́n mọ̀ tẹ́lẹ̀. ebi bọ̀bọ̀ kan sọ tó káàsì àwọn èèyàn tó sọ tó ní ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà, ó dà pé wọ́n náà ti dìpọ́tì òun náà. bọ̀bọ̀ ìkan ṣé Gani àbí kí ló kọ rẹ̀ nígbà náà, tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń kàwé, tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ ń kàwé, òun náà lọ kàwé ńbẹ̀ ni o, tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ ń kàwé UK, tó sọ wípé wọn wà kàwé pé green pasture bí ó ṣe dáa fún wọn. ẹ ń bá lọ kàwé náà green pasture náà ni bí ó ṣe dáa. ẹ bá ń tẹ̀sílẹ̀ agbẹ́jà gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn tí ọ̀rọ̀ yìí dára. bá bá padà dé káwá wọn sí báyìí lórí ètò lónìí. The Nigerians will be more responsible when it comes to things like that and ensure as much as they can that they do not break the visa rules and come back home when it's time. The issue is that most of them seek asylum. At the end of the day, they give out one excuse for not wanting to go back home because of, according to them, the condition of what is happening. But from your perspective, what do you think of this? And the thing is that, so I was in UK about 2 months ago, and I'll tell you, it's not just Nigerians. This Pakistani people as well. We do not talk a lot about them, but there are a whole lot there. They do the Uber, and Indians too as well. Indians, Pakistans, and Nigerians, of course. I remember there was a place I was at Birmingham, and I just thought I was in Nigeria because we had a lot of Nigerians there. But the Pakistanis as well are one people that they go there on either student visa or work visa, and then they get there and they want to seek asylum. And some of them even start staying in the government house over there. So, but I'm not even going to speak for Pakistani or Indians because that's not my cup of tea. But let me speak to Nigerians. I believe that, you know, if you have a student visa and this visa has taken you either a student visa or a work visa, it's very important that you follow the rules and regulations in order not to give yourself a bad name, not just yourself, the country as well. Because it's not all Nigerians that do this. But for the Nigerians that have done this, now look at what is happening. There will now be tighter restrictions. They're checking your accounts. We know how the economy is. How many people have a lot of money
money like that. So it's really going to affect a lot of Nigerians, but teach us a lesson that when you get a visa for something, you should not go and seek for asylum. You can come back home, and that's why we're putting Nigeria first. Oda náà lẹ ti gbọ́ yẹn o ṣé mo gbé yín débẹ̀ oda bí n bá gbé yín débẹ̀ tó dùn mọ́ yín ìmọ̀ràn ẹ̀yin náà bá ń fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín torí ìtọ́wò ní Yorùbá láàmú dúdùn ọbẹ̀ ẹ bá ń fi tọ́ wọn lẹ́nu wò á fi pàdé lọ́la láṣẹ Olódùmarè ibà ròyìn náà ní o èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà rìn gẹ́nìgẹ́nì tí kú mi àti kú yù ibà fayọ̀ pọ́ọ̀tì ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdẹ̀ ibà lẹ̀ jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo ń tẹ́ gbọ́ lórí ìròyìn lónìí kí ni o reportedly and allegedly àwa ìfìròyìn wa tanú àbùkù báyàn kankan yọ yẹ yín o kò sì ní yẹ ẹlẹ fún yín ẹ máa gbádùn orí ọ̀fẹ́ lọ o.